mo máa kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè tòní o lábala lẹ́ẹ̀fẹ̀ náà ní níbi tá a ti mọ́ yọjú lójú fèrèsé ibo la já sí ọ̀dọ̀ àwọn ológun ní o ìròyìn kan tá à ń gbọ́ tí wọ́n tètè kọ̀nfàmù fún wa ṣùgbọ́n báyìí ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ológun ti kọ̀nfàmù ẹ̀ wípé èèyàn 17 nínú àwọn ọmọ iléeṣẹ́ ológun náà ti gbẹ́mìí mì tí wọ́n ti filẹ̀ bora bí aṣọ mo ní kí ló dé wọ́n ní àwọn tẹ́rọ́rìsì náà ní o wọ́n ní ṣàdédé là ń rí wọn lógún lọ́gbọ̀n wọ́n ní wọ́n tó 103 tán ya bọ̀ sí military base ní Bangi community mo ní abẹ́ẹ̀wà rí àáfàá sọ̀rọ̀ òjòkú ó ní ẹlẹ́rìí òun nù pé wọ́n wo sí òun ríran àwùjọ wo sì ni Trump tó jẹ́ ààrẹ Amẹ́ríkà tó kìlọ̀ fún Nàìjíríà ìjẹta náà ni ẹ wá wo bọ́n ṣe pa àwọn èèyàn wọ́n ní ara bí tán sì kìlọ̀ fún wọn rí intelligence ṣé àwọn ológun yìí ṣe wọ́n sì máa fi intelligence ṣeré báyìí náà ẹ wo bọ́n ṣe pa wọ́n 17 people wọ́n wá ń béèrè lọ́wọ́ agbẹnusọ wọn pé èèyàn mélòó lẹ wá pa nígbà tí àwọn pa 17 nù yín èèyàn mélòó lẹ pa nù wọn wọ́n ní báwọn ṣe wáyé gan wọ́n láwọn ọmọọṣẹ́ ológun òfurufú ràn wọ́n lọ́wọ́ gan mọ̀mọ́ ń tán bí yín kọ́ nìyẹn èèyàn mélòó gangan lẹ pa wọ́n sáà ní 300 ló wá ṣùgbọ́n àwọn sì ń carry out kínní lọ́wọ́ pé ọ̀gá ológun tiẹ̀ ní wọ́n bá wọn kẹ́dùn wọ́n ṣe mọ̀ ní iléeṣẹ́ ológun àwọn sínétọ̀ kan sì ti ń pè wípé kán lé àwọn ọ̀gá wọn kan dànù àwọn àmì eléyìí tó jẹ́nu wọn tán tọ́ka sí ibẹ̀ náà látún ti yí ọgbọ́n lé ní pé mẹ́mọ̀ kan jáde látọ̀dọ̀ ẹmọ́lẹ̀ mi mo sọ fún yín o látọ̀dọ̀ DSS wọ́n ní mẹ́mọ̀ kan jáde kó tó di wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tó ṣẹlẹ̀ ní Benue kó tó di kó ṣẹlẹ̀ pé wọ́n pàkíyèsí iléeṣẹ́ ológun sí wípé wọ́n fẹ́ attack àwọn ológun sì wòran títí tó fi ṣẹlẹ̀ wọ́n tún ti wòran mí báyìí o sí ọ̀rọ̀ Trump wá ṣe àbí òṣẹ mọ́ Nàìjíríà lára abẹ́rẹ́ bọ́ ṣe ń fi intelligence pa ṣùgbọ́n agbọ́pọ̀gà àwọn kan àtàwọn kan ti kóra wọn lọ sí Taraba wọ́n ti rè kó ẹyẹ ẹlẹ́pọ̀ màdíyẹ wọ́n kó àwọn Fúlàní mọ́ àwọn èèyàn tó nílẹ̀ gangan àwọn ọmọ onílẹ̀ wọ́n mú báírò dání wọ́n mú ìwé dání wọ́n ní kan tọwọ́ bọ̀wé fún ìpè àlàáfíà ṣé iṣẹ́ tán rán wọn nìyẹn ṣé bógun aṣogun náà wọ̀ ṣé iṣẹ́ tán rán wọn nìyẹn ṣùgbọ́n sàdúpẹ́ ọ̀gá ológun ọ̀gá àwọn ọlọ́pàá wọn náà ti mú àwọn tí wọ́n wà ń di ìpànìyàn ní Benue wọ́n sì fojú wọn hàn ẹ̀ bá nú àkójọpọ̀ ròyìn lónìí ẹ jẹ́ àpò lọ́dọ̀ tí wọ́n jàre kí n tó bínú. ẹ jẹ́ wá sáré dẹnu fọ́nrán yìí ó jà rìnrìn lánàá ẹ rí i pé very dark man àti boy tán dìmú lókè yẹn ọ̀hún náà wà ń sálẹ̀ wọ́n ń bí lánàá wípé kí ló fẹ́ become tó bá ti dàgbà in the future ọmọ yẹn wá ń sọ pé òun fẹ́ di WhatsApp òun fẹ́ ṣe WhatsApp òun fẹ́ mọ̀ ṣe content creator inú sàbí very dark man ṣùgbọ́n arákùnrin ó wá fẹ̀dọ̀ lórí òróǹro ó fi sùúrù ṣe yẹn máa yìí ó wá padà lọ skul yẹn pé òun tiẹ̀ fẹ́ lọ tún bá ọmọ yẹn òun tún bí bóun ló ṣe tó yìí òun ní mọ tó fẹ́ dì lọ́la àwọn ń jà fún yín very dark man tó kó gbogbo yín tí gbogbo yín tẹ̀lé jáde nítorí àwọn tíṣà tí Wike ò sanwó fún l'Àbújá ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ nú àkójọpọ̀ ròyìn lónìí oṣù gbẹ́jẹ́ àfẹ́lẹ́ ìdomi tútù wájú ẹjẹ́ àgbọ̀n tí arákùnrin ìbá pàdé nígbà tó lọ skul wọn láago mélòó ló tiẹ̀ pé náà tó yẹ káwọn ọmọ ti wà nú class àwọn tíṣà ò tí ì dé àwọn tí wọ́n tiẹ̀ tí ì sí skul. Yes, this is the boy that very dark man was asking him about what he wants to become in the future. My brother, I will not be surprised if such thing occur because this is about some minutes to 10 a.m. I'm in the Cycling Primary School, LEA Primary School, and there's no students, there's no school. Even the little students that were coming, they're coming here to be stranded. Look at the doors are still locked. You know the doors. Look at the doors are still locked. The school is not open. Look at children coming to hang out, being stranded in this place. So for children to be done in this aspect, I will not be surprised. The blame go to the teachers and the government. The whole blame go to the teachers and the government. If school were on, this thing wouldn't have happened. Their brain wouldn't have slipped. So anybody who is watching this video, these children need help. Nigerians, people should cry to the Nigerian government. They should come to their aid. wo ọ̀gá ó ti ṣe iṣẹ́ tí ẹ tọ́lọ́run ó ti ṣe dáadáa gbogbo tó tún padà sẹ́yìn they should cry to Nigeria government ṣé Nigeria government kan ló sún wọn débi tán wà yìí ó ti ṣe iṣẹ́ tí ẹ tọ́ ọmọ Nàìjíríà bá ń fẹ́ ràn wọ́n lọ́wọ́ kán ràn wọ́n lọ́wọ́ kò jù bá náà lọ pé ṣùgbọ́n pé ẹ mọ̀ fokùn sí Nigeria government lọ́rùn ẹ gbàgbé ẹ o. ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ àjọ NDLEA wọ́n ní wọ́n tún mú arákùnrin kan tó léèsì oògùn olóró sí ara kínní anga àtàrà aṣọ tí ń kó lọ àtàǹgà rẹ̀ mú ni wọ́n kìlọ̀ fáwọn ará bíi wípé àwọn NDLEA ti gbòòrò
NDLEA mú yàn sí é ni bóyá wọ́n ń lo nǹkan ni bóyá kan ló ń lò wọ́n bóyá technology ni kò sẹ́ni tó mọ̀ inú wa ṣáà dùn bó ṣe mú yàn bọ̀dà Fẹ́mi bàbá Fẹ́mi ẹ ṣe eré ẹ ṣe dáadáa yóò dáa fún yín orúkọ yín ti wọnú ìwé ìtàn bẹ́ẹ̀ ṣe mú wọn ibi tán wá ń kó oògùn olóró sí kò sẹ́ni tó lè tiẹ̀ ronú débẹ̀ ẹ̀wò wọ́n fi aṣọ tán fẹ́ wọ̀ ni o wọ́n wá lè sí ẹ̀ sínú aṣọ ẹ rò pé bóyá aṣọ tí wọ́n fẹ́ ẹ rò pé aṣọ ń gbogbo ẹ rò pé aṣọ ẹ̀wò bó ṣe lè sí ẹ̀ sínú aṣọ lẹ máa pe gbogbo ẹ lọ́rọ̀ kan wọn lọ́wọ́ ti bà wọ́n báyìí o wọ́n sì lọ́wọ́ ń bà wọ́n lọ́wọ́ ní ẹ máa mú wọn bóyá oògùn olóró táwọn ará bí ẹ sáà mọ̀ máa wọn sponsor wọn torọ agbo ọ̀dájú ti pọ̀jù Nàìjíríà bóyá ara tó ń fà náà rí ẹ̀rí ẹ̀já wo ilé iná lára anga bí wọ́n ṣe léèsì oògùn olóró síbẹ̀ ẹ bá ń tẹ̀sí káwò. ẹ̀rí kọ́lọ̀ ń ṣàánú wa ni o kọ́lọ̀ ń ṣàánú wa o torí àmọ́ tó ta fẹ́ ní sinmi ládùúgbò yìí báyìí àtẹ ẹ̀mọ́jọ́ ta fẹ́ ní sinmi mo ṣì náà tún ni mo ṣì náà ni mo ṣì sáré kiri kò sí lóko lè lóko lódò lè lóko rẹ̀ ilé ẹ̀wò láàárọ̀ kùtùkùtù wọ́n tún ti ń sáré kí la fẹ́ ṣe ẹ wo gbogbo àdúgbò bó ṣe dá ẹ wo gbogbo ẹ̀ bó ṣe dá ẹ wo gbogbo ẹ̀ bó ṣe dá ẹ wo gbogbo ẹ̀ bó ṣe dá ṣe bẹ́ẹ̀ náà rí ẹ wo gbogbo ẹ̀ bó ṣe dá ṣe bẹ́ẹ̀ rí mọ́tò lè lọ mọ́tò ń tọ̀nù padà ní tẹ́rí àwọn mọ́tò ń tọ̀nù padà ní. sẹ́mu sí lélẹ́yìí lóòótọ́ tí gbogbo ẹ̀dá paru-paru ìmú sí èmi ò bìlíìfù ẹ o lórí pé wọ́n ń pààyàn kiri náà ni o wọ́n ń para wọn mo rò pé náà ti jogun omi nì mo rò pé náà ti mú apààyàn tó tibẹ̀ wá amúròyìn yẹn wá ṣé wọ́n sì ń para wọn náà ni ó mà ga o bẹ́ẹ̀ bá wá para yín tán ta ní òsèkú ẹ̀wò láì ṣe àbà láì ṣoko ẹ̀wò gbogbo ẹ̀ bó ṣe dá paru-paru èkó rèé o èkó ó mà ṣe o dá ẹ máa fọwọ́ ara yín ṣera yín o torí gbogbo àwọn tẹ́ ń lò gẹ́gẹ́ bí ọmọ ọ̀tá tẹ́ ń lò gẹ́gẹ́ àwọn olóṣèlú ìmọ̀ bá wí o tẹ́ ń lò gẹ́gẹ́ bí ọmọ ọ̀tá ẹ̀wọ̀n tán sáyé dà ní mo sìn o. ṣùgbọ́n báyìí ẹja sáré dé ìpínlẹ̀ Kwara o wọ́n ní Mari village níbi tá a ti gbọ́ pé wọ́n ti jí ọmọ ọdún 12 kan lọ o níbi tán ń pè ní Fulani camp wọ́n ní gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́ nú wọ́n ní Patigi àbí Patigi local government ẹ̀yìn ara pẹ̀yìn ọmọ Kwara dà ẹ bá ń correct ẹ̀ wọ́n mọ̀ pé bẹ́ẹ̀ náà ni wọ́n ní agbẹnusọ wọ́n ní wọ́n ti confirm ẹ̀ wípé kì í wá sí pé wọ́n jẹ́ ọmọ ọdún 12 gbé nìkan o wọ́n ní wọ́n pa arákùnrin kan tó jẹ́ chairman PDP ní Lade ward ní Patigi local government area Alhaji Abdullahi Shehu wọ́n sì tún pa ọmọ rẹ̀ Abdullahi Muhammadu bẹ́ẹ̀ náà ni wọ́n gbé ọmọ rẹ̀ kan lọ ọmọ ọdún 12 wọ́n lò náà gbé lọ tí orúkọ rẹ̀ ń jẹ́ Hassana Abdullahi ní Ayétòrò ní Fulani camp ní wọ́n ti jí gbé lọ wọ́n láwọn agbébọn ní òmùní àwọn ajínigbé náà nìyẹn wọ́n tún ṣe iṣẹ́ ọwọ́ wọn ní Kwara ni àwọn náà ṣe wọ́n ní nǹkan bí aago kan òru ní àwọn agbébọn yìí tí wọ́n ya Abu Mari àti Lile village wọ́n ní àṣẹyìnbọn èèyàn 3 náà pa o arákùnrin kan tórúkọ rẹ̀ jẹ́ Timothy Paul ọmọ ọdún 45 bẹ́ẹ̀ náà ni wọ́n pa Alhaji Abdullahi taso Shehu ọmọ ọdún 51 kan tó wá pa ọmọ rẹ̀ Abdullahi Muhammad ọmọ ọdún 22 kan tó wá jí ọmọ rẹ̀ lọ ní Kwara ní gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀. Báyìí ẹja wá sáré dé ọ̀dọ̀ àwọn àmọ̀tẹ́kùn níbi tí kanú wọn ti gbóhùn sókè tó sọ ìyẹn ex Ọ̀ṣun àmọ̀tẹ́kùn boss ó ti fìgbà kan jẹ́ ọ̀gá ní Ọ̀ṣun fún àmọ̀tẹ́kùn tí orúkọ rẹ̀ ń jẹ́ Amitolu Shitu wọ́n lòun ló ti sọ wípé kí ìjọba kan gbègbèsẹ̀ lórí forest guard tí ààrẹ Tinubu tí wọ́n ti buwọ́lù wípé kí wọ́n máa gbà wọ́n síṣẹ́ kán lè mọ kó àwọn ẹ̀ṣọ́ tí wọ́n mọ̀ wọnú igbó tí wọ́n mọ̀ gáìdì inú igbó wa bàbá yìí wá ń gbóhùn sókè wípé àwọn oníkan mọ̀ sí o pé èròǹgbà gidi làárẹ̀ Tinubu tí wọ́n ní bẹ́ẹ̀ náà ni ìgbésẹ̀ gidi ni ṣùgbọ́n kí wọ́n rí wípé gbogbo àwọn tó bá máa fi orúkọ wọn síbẹ̀ kán prófáìlì orúkọ wọn kán mọ̀ wọn kán gba tọ́mpíríǹtì wọn kán tẹ̀ka lọ́dọ̀ DSS pé kán mọ̀ wọn dáadáa kán sì mọ́rẹ̀ kó àtọ̀rìn wá àbáwọn amòṣùṣèkà kan àwọn tó jẹ́ wọ́n ti wà ní báńdíìtì tẹ́lẹ̀ tán wá kán mọ́rẹ̀ gbẹ̀yìn gbẹ̀bọ̀jẹ́ kókó mi mọ́rẹ̀ tẹ̀yìn bọ̀dùn lẹ́nu
wípé kí wọ́n make sure pé wọ́n mọlé mọ ọ̀nà wọn kán profile wọn kán máa antecedent wọn kán mọ̀ kàn rè kó yàn wá anyhow pé ara ibi tí ààbò ti ń bẹ̀rẹ̀ nìyẹn o pé intelligence ló ń fún wọn o bó bá wù wọ́n kán gbà á bó bá wù wọ́n kán gbà á pé advice ni o kán má ba good intention ààrẹ Tinubu jẹ́ mo ní owó ire lọ́dọ̀ tèmi o. ní àyè ẹjẹ́ wá sáré dé Kẹ́ńyà lẹ́ ń wo ẹ̀wèrò protest ni o wọ́n ń ṣe ìrántí ọdún kan tán kọ́kọ́ ṣe protest lọ́jọ́ sí wọ́n pa ṣége sí wọn lára tán ní kí president wọn kúrò lórí oyè anniversary ọdún kan làwọn ń ṣe wọ́n jẹ́ kán ti ẹ̀ṣẹ̀ anniversary ti EndSARS lẹ́kọ̀ọ́ ní Nàìjíríà wọ́n ti mọ̀ pé nǹkan yẹn anniversary ọdún kan náà ṣe wọ́n tún wá ń fi ọdún kan yẹn tún rán ààrẹ wọn létí pé àwọn ò fẹ́ o àwọn kan ń wo ràn ni o àwọn ò fẹ́ mí ẹ̀ láàtàn kókó lórí ìjọba. kó wà ní òwò ọmọlúwàbí kó student tó ọ̀dẹ̀ bí alájà mi dàkẹ́ má ṣe tí bá purọ́ mọ́ wọn kó ní adé fìlà jẹ mí má student ni ká máa fún mi ní wáyà fa. wo dáa bó ṣe fi lé rẹ̀ lẹ̀ ọba ọ̀nà ọba ìmí ọmọlú ọba tó jẹ́ o ọ̀daràn pọ̀ náà àwọn tó fi ń joyè Nàìjíríà nísìnyí o ṣùgbọ́n ó dáa bó ṣe fi lé rẹ̀ lẹ̀ o kó mọ̀ pa ọ́ o kó mọ̀ torí bó fẹ́ jẹ́ olórí ọba kó mọ̀ yẹ kókó rẹ̀ náà máa gbé wọn sì ní mọ̀ wọ́n bò ní wọn ní jẹ́ káyé mọ̀ pé òun ló pa ọ́ irú ọba wo rèé náà n ò gbọ́ wọn ò gbórúkọ rẹ̀ rí am hearing it for the first time. ẹ wo èdè Yorùbá dùn ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ àtọ̀rìnwá méjì yìí ìkan Spanish ìkan wọn ọmọ tí kejì ti wá Yorùbá náà fi ń tàkùrọ̀sọ wọ́n ń kọ́ Yorùbá ni o tíṣà àwọn wa ní kán tàkùrọ̀sọ ẹ jẹ́ agbọ́ bó ṣe lọ kẹ́ ẹ lè mọ̀ wípé Yorùbá gbà yìí original ọmọ Yorùbá nìkan ni kó gbọ́ kíní yìí o. Ẹ kálẹ́ o. Báwo ni? Dáadáa ni o, ẹ̀yin kọ́? Dáadáa ni mo dúpẹ́. Kí lorúkọ ẹ? Orúkọ mi ni Adé, ṣùgbọ́n mo ní ọ̀pọ̀lọpọ̀ orúkọ. Ẹ̀yin kọ́? Mo ní Hasmin ní Spanish, ṣùgbọ́n ní English Jasmine. Jasmine, okay. Wow, okay. Ṣé ẹ ní orúkọ Yorùbá? Rárá, mi ò ní orúkọ Yorùbá. Ṣé ẹ ń gbádùn Nàìjíríà? Bẹ́ẹ̀ni, mo gbádùn Nàìjíríà. Mo fẹ́ràn Nàìjíríà, ńkọ́? Bẹ́ẹ̀ni, èmi náà máa fẹ́ràn Nàìjíríà. Ṣé ẹ jẹun? Mo ti jẹun, mo jẹ ẹ̀wà. Kí ni ẹ jẹ? Mi ò tí jẹun, ṣùgbọ́n mo máa jẹ ìrẹsì. nígbà yẹn já lọ tààràtàrà sọ́dọ̀ Daddy Shoki somebody call my name Shoki people ó dá orin kọ́lá wá kọ ó sọ̀rọ̀ kan tí ó fi jẹ́ ká tún nífẹ̀ẹ́ ká tún mọyì èèyàn wa ọmọ Yorùbá tàtà Pasuma ojú agbo ló ti fa Pasuma jáde ó ní ká dákẹ́ orin ó lóun fẹ́ sọ orin tọ́lọ́run ti ọwọ́ Pasuma ṣe fún orin ó ní ọ̀rẹ́ gidi ni mo sì ti gbọ́ oríṣiríṣi nǹkan rere nípa Paso. I don't get any friend. Oh no. Where I go call say I get problem. Agari. This man, he dey with me in good time and in bad time. God go give you this kind friend. Amen. Na better friend be this. You see, I go tell you one thing. For many years, many people no see me sing, but they don't know wetin I dey go through. When I got accident, for 3 years I dey hospital. When I come back, I got accident 2007. This man, my family chop na him. This, he dey for me. I can never forget am for my life. ṣé ń gbọ́ kí la fẹ́ káwọn èèyàn rántí nípa tiwa kí la fẹ́ kán máa sọ nípa tiwa báwọn ọ̀tá kò sẹ́ni tí ò lọ́tà báwọn ọ̀tá bá tiẹ̀ ń sọ̀sọ́kúsọ báwọn olóore bá débẹ̀ ṣé kò yẹ kí ohun olóore ohun àwọn ọ̀rẹ́ tó ti ṣoore fún ṣé kò yẹ kó borí tàwọn ọ̀tá ni wọ́n sọ nǹkan mí ń pa èèyàn téèyàn ò ṣe ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ntáyé bá tẹnu mọ́ ìwà èèyàn ni ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí Paso ọmọ Yorùbá níbi tí mò ń lọ nù àwọn èèyàn tó ń ròyìn Paso pọ̀. ní báyìí ẹjẹ́ wá sáré dé Republic of Benin níbi tí àwọn olóòṣà ti jáde náà ṣe ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ẹlẹ́sìn yòókù àwọn àfáà ní àwọn kìrìsìtẹ́nì ní wípé ẹ mú orúkọ àwọn kúrò lẹ́nu yín o bẹ́ẹ̀ bá ṣe ìwàásù ẹ dáṣe ìwàásù yín èèyàn kankan ò gbọ́dọ̀ tẹnu àbùkù bá àwọn ọmọ bẹ́ẹ̀ bá ṣe tẹ́ kọ̀ǹtínú àti mọ́ ṣe ẹ tẹ́ o àwọn ti ṣe tán ti yín báyìí o ṣòkòtò kan náà làwọn ò jọ tẹsẹ̀ bọ̀ bó ṣe ti ilé ẹjọ́ ni àwọn ò jọ tẹsẹ̀ bọ̀ mo ní kán gbérú ẹ̀ náà dé Nàìjíríà kóníkálùkù jókòó níbi tí Ọlọ́run fi sí kóníkálùkù kó tẹjú mọ́ ní tọ́lọ́run pè sí. ìṣe lè mọ́mù ni ìṣe pásítọ̀ ni tó bá fẹ́ ṣe wàásù kó ṣe wàásù bá ṣe ń gbélé ọkọ bọ́mọ ṣe ń tẹríba fún bàbá kó ṣe fáwọn èèyàn àmọ́ tí wọ́n bá tún dẹnu bá òòṣà wa á pè wọ́n lẹ́jọ́ síbi tó lágbára sí. ogun ẹ̀ ní gbogbo àwa olórìṣà la dìde la fẹ́ ájà báyìí gbogbo àfa pásítọ̀ tó bá tún dẹnu bá òòṣà yóò bá rẹ̀ níbi tí kò lérò
ládé ká gba bí ká sọ fún yín èmi ti yín àtàtà àjàsá olóyè olórí olúwa Ògbóni ìgbà ìwáṣẹ̀ gbogbo ìlú Bẹ̀nẹ̀ olórí ṣàkáàárọ̀ òjíire olúṣẹ̀ṣe olórí ṣàkáàárọ̀ òjíire alápinni àrípẹ̀kun oyè gbogbo ìlú Àjàṣẹ́ tí mo sì wá jẹ́ ònàgán òyàn dáná sí jẹ́ tó pétó lè ka aláàfíà. gbogbo àwọn ọkọ níbi gbogbo àwọn ọkọ ìjà lọ́wọ́ tó lọ́wọ́ wíwo obìnrin ẹ já wá lọ sọ́dọ̀ arákùnrin kan wọ́n bí ń question kan wípé tí ìyá rẹ̀ àti ìyàwó rẹ̀ bá bọ́ sí kànga pé ta ló máa bọ́ sínú kànga safe tó máa fà jáde ẹ jẹ́ àgbọn tó sọ láti bẹ̀ lọ a transfer sínú àkójọpọ̀ ìròyìn fún tòní. Oga, your wife and your mother fall inside well, who you go save first? I go jump inside, join them, make peace there. Iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kàgbéga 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 fàyè rí ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àtògo gbogbo àgbáyé orin tó ní ìmísí kì í kàn ṣe anthem mi ò tí ì rí anthem tó ní ìmísí tó ó dàbí tàwọn tó ń parọ́ tanra wọn ará ìṣó compatriot ṣé wọ́n compatriot ń bẹ̀ wọ́n báyìí ẹ̀ ń bá compatriot olówó tó bá compatriot kò ní kó owó tó bìlọ́ǹgì sí àwọn ọmọ ẹ̀yìn torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lóòótọ́ níwọ̀nba láàrin wọn ṣe ń sọ̀rọ̀ àbùkù sí wọn. mo fẹ́lẹ́ kí n káàbọ̀ orin anthem orin orílẹ̀ wa nù o ẹ jẹ́ ká stick to it ẹ jẹ́ ká believe nù ẹ jẹ́ ká mọ̀ túmọ̀ gbogbo wordings tó wà nínú àti ṣàlàyé ẹ̀ tẹ́lẹ̀ àfẹ́mọ́ tún ṣe àtúnwé asán ni tá a bá tún mẹ́nu lé ní ìsìn ọ̀nà àrà látún gbàyọ lórí ọ̀rọ̀ anthem pàápàá jùlọ stanza 3 tó sọ wípé ìṣọ̀kan àtòmìnira ní ká máa lépa kílẹ̀ yìí ń lépa láti jọ èyí gbogbo ẹ̀yin tẹ́ ń dá sọ̀rọ̀ àwọn ọba méjèèjì ṣẹ́ ń lépa ìṣọ̀kan látara tẹ́ ń dá sí látara kọ́mẹ́ǹtì yín ṣẹ́ ń lépa ìṣọ̀kan ẹ yẹra yín wò for the first time ẹ yẹra yín wò ṣé kọ́mẹ́ǹtì tẹ́ ń kọ́ ẹ fi lépa ìṣọ̀kan ni ẹ dàrú ni ẹ jẹ́ Yorùbá rìnsàn mọ́ o ẹ jẹ́ Oòduà lẹ́mọ̀ jẹ́ níṣẹ́ o kìnnìkan lẹ́mọ̀ jẹ́ o àwọn Ọ̀yọ́ nìkan ló ní Yorùbá o ìjà ló dé tó rí dòwe gbóntẹ́ tí ń bá bọ̀ láti jọ ẹ wá fẹ́ fọwọ́ òsì tẹ́ tí ń fọwọ́ ọ̀tún kó jọ ẹ fẹ́ fọwọ́ òsì dàrú torí pé èèyàn kan ẹ sì gbọ́ lẹ́nu ọba hùn pé ìyẹn Ọọ̀ni ẹ sì gbọ́ lẹ́nu Aláàfin wípé àwọn náà ní Yorùbá àwọn yòókù kì í ṣe Yorùbá oníkálùkù ló ní Yorùbá wọn akàn papọ̀ ní Ọ̀yọ́ Yorùbá ọ̀tọ̀ Èkó mídẹ̀mídẹ̀ wà ń bẹ Ìwó ó ní Yorùbá tiẹ̀ bó ti ẹ̀jẹ̀ kó súnmọ́ Ọ̀yọ́ ó súnmọ́ Ìbàdàn Ìbàdàn náà ní tiẹ̀ lọ́tọ̀ bí Ìwó bá ń sọ Yorùbá tiẹ̀ ẹ mọ̀ ìyàtọ̀ láàrin Ìwó àti Ìbàdàn àmọ́ra wa bẹ́kìtì bá ń sọ ti bẹ́kìtì àti Ìjẹ̀ṣà bá sì ń sọ̀rọ̀ ó tún súnmọ́ra wọn Oǹdó náà kọ́ Oǹdó náà ní tiwọn àwọn ti Yorùbá tó wà ní Kwara náà àwọn náà ní tiwọn Ẹ̀gbá wọn ní tiwọn kí ló wá dé tí gbogbo ẹ̀ wá di a sì jọ ń gbọ́ nǹkan kan náà ìkànnì kìíní kan ìkànnì general ta ló sọ pé ìkànnì general gbogbo ẹ̀ ní general tó rájọ gbọ́ in fact àwọn ìlàjẹ orí omi tán bá sọ Yorùbá máa millet tí Ìgbò bá dúró kí Yorùbá dúró káwúsá dúró kí Ìgbò dúró káwúsá dúró kí Yorùbá tó wá láti Ọ̀yọ́ tàbí tó wá láti Jẹ̀bú náà ní tiwọn ọ̀ràn tí dárúkọ ẹ̀wọ̀n bínú kí Yorùbá Ìjẹ̀bú dúró kí Yorùbá orí omi Ìlàjẹ kó wá sọ Yorùbá ẹ rí i pé Yorùbá Ìjẹ̀bú yóò sọ tí Yorùbá Ìlàjẹ sọ
àwọn Yíbò àtàwùsá máa wò báyìí ni wọ́n wà confused. a ní dialect ló yàtọ̀, ẹ má jẹ́ kán máa parọ́ fún yín. mo gbọ́ tí Olúwo mi fẹ́ sọ̀rọ̀ ẹ̀ mọ́ kínní kan Ọ̀yọ́ ni Yorùbá tó general tó wà acceptable. kí ni Yorùbá wo ló wà acceptable? tó bá dé Èkìtì ní ìsìn ṣé Yorùbá Ọ̀yọ́ náà ń sọ ń bẹ̀? ẹ̀yin ará Èkìtì ní ilé lọ́hùn ṣé Yorùbá Ọ̀yọ́ náà ń sọ ń bẹ̀ ni? tó kàn jábọ́ tó kàn bó dé Jẹ̀bú ní ìsìn ò lè bá Yorùbá Ọ̀yọ́ ń bẹ̀, Yorùbá Jẹ̀bú náà sọ. bó Oǹdó ní ìsìn nílùú wọn ń bẹ̀, Yorùbá Oǹdó. bó sì dọ́yọ̀ náà ní ìsìn ò lè gbọ́ Yorùbá Jẹ̀bú lẹ́nu wọn lọ́yọ̀, Yorùbá Ọ̀yọ́ náà máa sọ. ọ̀pọ̀lọpọ̀ ara rẹ̀ ń sọ̀rọ̀ iná bíi tó dialect Èkó la mú mọ́ tiwa. ìgbà tá a bá wá kọlà sóhun bí mo ṣe máa ń sọ tèmi ní wọ́n sọ pé òun sọ Yorùbá ìlú òkè, kì í sì ṣe Ọ̀yọ́ nìkan. àwọn Ìbàdàn gan máa ń sọ pé àwọn ìṣe ìlú òkè ń gbà mí torí wọ́n ṣe máa sọ wọ́n ṣe máa kó lu òkè pọ̀ bí àwọn tí ò tí ì lájú, kì í sì ṣe torí yẹn, torí pókè pọ̀ ń bẹ ni. so àwọn ọ̀yá kan máa parọ́ fún pé Yorùbá kan ló wà generalize, irọ́ ni o, kò sí Yorùbá tí ò generalize o. oníkálukú ní tiẹ̀ ibi tó o bá gbé, tí ọmọ Yorùbá Jẹ̀bú àbí Jẹ̀bú Yorùbá bá rè gbé lọ́yọ̀ọ́ tó bá gbédè wọn tẹ́lẹ̀ yóò gbọ́ tọ̀yọ́ wọn. tó wáyé pọ̀yọ̀ náà bí sí tí ò tí ì délu wọn rí tí ò gbọ́ Jẹ̀bú yóò bọ́ Ọ̀yọ́ ní ìmọ̀ sọ. kí wàá ní rọ́tán fi ń parọ́ fúnra wọn. ní tí ìkíra mi mo kí n káàbọ̀ jẹ́ kọ́kọ́ kí n tó kíra mi náà. eléyìí mo fi kí n káàbọ̀ sínú ìpàdé tòní, ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ ọwẹ́ta ti ń bá gbàjẹ́ hàn ní pẹ́ rárá lórí ìpàdé ọlọ́mọ ìlú tòní o. èmi náà ní ibà rìn gínìgínì tí kúmi àti kúyù rìn gínìgínì ibà gbé wọn débẹ̀ ibà yànnà ibà sánáwọlé ìkan ibà kanjú abẹ́ǹkù. èmi náà ní bá lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajẹnimú ní pẹ̀kọ̀rọ̀. èmi náà ní ibà fayọ̀ pọ̀ tiẹ̀ ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndẹ̀ tó bá ti wá sẹ́ndẹ̀ ẹ̀ tó mẹ́ẹ̀ tó o sì ní òye tọ́lọ́ ń jẹ́ kó o mọ̀ wípé o ti ṣàṣìṣe mọ́fọwọ́ bò ó mọ́fètè bò ó padà lọ́ọ̀bẹ̀ kó lọ rí kọ̀ǹfàmù ẹ̀ kó lọ ṣàtúnṣe. èmi náà ní ìbàlẹ̀ jẹ́lì ìbà rìpọ̀tẹ́lì yín lórí ètò yìí ń táwa ń ṣe à ń rìpọ́ọ̀tù ní o. àwa ò tàbùkù èèyàn kankan a sì ní tàbùkù èèyàn kankan láìláì, ṣùgbọ́n afẹ́kẹ́ ń tán tàbùkù kó lè mọ̀ pé wọ́n ń tàbùkù òun la ṣe ń fi ìròyìn tiwa tá a ṣe ń fi ń pàkíyèsí wọn. bẹ́ẹ̀ náà ni ẹ pè mí ní ibà ọ̀páka ọkọ̀ àwọn òpèké ibà ọkọ̀ sweet 16. èmi náà ní ibà ọ̀pàpà parada àyà parada ó dọ̀gá rẹ̀ parada ó dà yánú abala ẹ̀yin olólùfẹ́ wa abala kọ́mẹ́sẹ̀ sàn wá bá ń fọbalẹ̀ ẹni ibà kéde fún Yorùbá Nation káfàtà àyìn Ọlọ́run lógo Jésù Olúwa wa. ó dá alákọ̀ọ́kọ́ nu àwọn àkórí ìròyìn tò níbi tá a ti dàmí tútù wájú tá a ti tẹ̀lẹ̀ tó so gbélé ìtẹ́rí inú abala lérèfé ó ti dàbí sẹ́yìn tẹ́gùn fi sọ ayọjú lójú fèrèsé ni lójú wíńdò lójú bákóní ìyá wá sí ìwádìí dùbà ìyá wa dọ̀kásì jálò wọ́n ń yọjú gbọ́rọ̀ òyìn wa gbogbo tẹ́yìn náà bá àtẹ́bá ti ń gbọ́ ìròyìn ayọ̀ lẹ́mọ̀ gbọ́ ẹ̀ ní gbọ́ ìròyìn ìbànújẹ́ mo kàn sára sí yín o mo mọ rírì yín fáyì tẹ́ ń filẹ̀ tí ẹ fi ń darapọ̀ mọ́ ìpàdé ayọ̀ tọ́lọ́run gbé kalẹ̀ ìyẹn kan ló gbé kalẹ̀ o. alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tòní ẹjẹ́ adé stúdíò lọ́dọ̀ ndume ti sọ̀rọ̀ yìí rí sísà ń pariwo kleptocracy mo ní mo gbọ́ òyìnbó yìí rí ìyáwó àárín adé ìyáwó moronda àwọn ilé ìbò àárín ìwà nù àwọn lẹ́kítọ́rà wa ìyáwó Abubakar náà ń kọ́ bá ti mọ̀ àwọn lẹ́kítọ́rà wa nù kan wá bá wa sáyan rẹ̀ kí ní jẹ́ kleptocracy torí òyìnbó tí Ndume tó fi ń bú àwọn èèyàn látijọ́ èrè àwọn akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ politician sì ń bú pàápàá jùlọ ààrẹ Tinubu àti àwọn asọmọgbé wọn tí ń bá wọn ṣiṣẹ́. mo ní klepto mo mọ̀ kéèyàn jí nǹkan mo mọ̀ yún ṣùgbọ́n crazy tó wá fi sẹ́yìn ẹ̀ ṣé ó pa klepto àti democracy pọ̀ ní ló fi wá jẹ́ kleptocracy. ìyàwó àárín adé ká tó lọ nínú dictionary nínú Oxford ká tó rè mọ́ Google rẹ̀ ká tó rè mọ́ ṣe research ẹ bá wa dá sí inú comment section ṣùgbọ́n ìwọ̀n bá táwọn náà bá lè sọ nínú ẹ̀ á sọ ó tó tẹnu àbùkù bá rẹ̀ Tinubu sì ti sọ̀rọ̀ èrí lórí Channels TV ó tún wá gba Rice TV lọ ó ní òun mọ tó ń sọ á sì ráàrẹ̀ àti àwọn asọmọgbé wọn kan dá sí kan nírọ́ náà ń pa kleptocracy ó sọ yànnàyànnà ọ̀rọ̀ ṣé El-Rufai ilẹ̀ sì gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ lánàá ẹ̀ rí àṣírí tó El-Rufai tú ẹ̀ gbogbo àṣírí tó tú òótọ́ àwọn jọ ń play politics fúnra wọn ní o kò sí èyí tó gbádùn nínú gbogbo ṣùgbọ́n tí ara bá ti ń ta ẹnìkan wọ́n ètò àṣírí ara wọn o ìmùlẹ̀ tán jọ wà nìyẹn o ṣùgbọ́n tí ara bá ti ń ta ẹnìkan tán carry along ìgbà yẹn la máa ń ní opportunity láti gbọ́ àṣírí wọn. ẹ wo 100 billion naira tó fẹ̀sùn kan ààrẹ Tinubu wípé ìjọba wọn ń yọ nínú àkáǹtì
lóṣooṣù tó ń kó lé àwọn olórí ológun. Àmọ́ pápá ń bari táwọn olórí ológun ṣe ní ìsìn wọ́n ti wá rè mú àwọn Fúlàní àtàwọn tí fi ní Benue State níbi tó ti ń pa wọ́n. Àwọn Fúlàní lọ́wọ́ wọn lé lára àwọn arábí wọ́n wá mọ̀ méjèèjì sínú pàdé wọ́n mú wọn pọ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ wọ́n wá sign peace pact wọ́n sign memorandum fún àlàáfíà. Wo ibi tí àlàáfíà wọn gbà last. Ẹ jẹ́ àpò ń bí i tá a bá ti kó lọ́dọ̀ Ndume à ń lọ pápá sí ẹjẹ́ Adábùjá lórí ọ̀rọ̀ àwọn tíṣà tí kìíní kó wọn jáde bí ọmọ yọ̀ọ̀yọ̀. VDM kó àwọn ọmọ skul jáde yọ̀ọ̀yọ̀ lọ́jọ́ sí fọ́nrán kan ti ń jà níbi tí VDM ti gbè lọ́wọ́ kan náà àwọn ọmọ yẹn pé kí ló fẹ́ dà lọ́jọ́ iwájú tọ́mọ yẹn rọ̀rọ̀ sódà pé lóun fẹ́ da WhatsApp òun fẹ́ mọ̀ sí WhatsApp bíi content creator sà ṣùgbọ́n VDM sábìínú bákan ẹnìkan tún ti wá padà lọ skul yẹn ṣùgbọ́n ìyún nǹkan la wá sọ ọmọ yẹn gan ló ṣokùnfà ròyìn nítorí wọ́n ṣe rally the first time in history tí àwọn ọmọ primary school tán máa jáde ṣe rally kí ló fa gangan wọ́n sanwó oṣù fáwọn tíṣà kí wá sanwó oṣù nìkan ẹnu tí ìjọba olódóde ń lé àti ọ̀gbẹ́ni gómìnà Àbújá mọ̀ pé gómìnà ní Wike wọ́n san 70,000 minimum wage wọ́n rí san náà tíṣà bá yarí tó fánù o à ń bọ̀ lọ́dọ̀ ẹnìkan tí ó mọ àṣírí ibẹ̀ torí wọ́n ti ń bira wọn wípé ta ló yẹ kó sanwó yìí ṣé Wike ni ṣé president nítorí Àbújá capital territory ni àbí àwọn chairman àti local government chairman náà wà ń bẹ̀ àbáwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin èèyàn kan ṣoṣo sí ní ọmọlẹ́gbìmọ̀ asòfin ibẹ̀ àǹtí Ìrètí ẹ ti mọ̀ wọ́n kí n gbé ni táwa ni gbàtàn dọ́dọ̀ Wike fi wọ́n gbá bọ́ọ̀lù ó fi wọ́n sọ̀kò padà sí ọ̀dọ̀ àwọn local government ìgbàtàn dọ́dọ̀ àwọn local government àwọn ẹ̀yà tún fún wọn sọ̀kò padà wọ́n ní ẹ̀rì bá àwọn aláṣẹ l'Àbújá sọ́dọ̀ ààrẹ Tinubu ní káwọn gbà lọ ní Aso Rock lọ́rọ̀ bá di wòmí ń wọ̀ Wike lóun ti rìlíìsì owó millions of àbí billion tí ẹ lò lóun rìlíìsì kí ló dé tẹ́ ẹ ṣèlérí sàn tíṣà Àbújá ló wá sẹ́yìn báyìí à ń bọ̀ ń bẹ̀ á gbé ọ̀gá àgbà kan wá wọ́n ganu sọ̀rọ̀ bàbá kò ń bẹ̀tàn á wà sáré dé Rivers amúròyìn kan wá fún yín níbi tí CSO yáwá àárín adé ẹ̀rántí ròyìn níbi tí CSO kan yáwá tí napaka inú rántí níbi tí CSO ti ganu sí máìkì tó ní chief security officer ti local government níbi tí wọ́n ti fi tipá ti kúkú mú alága àbílẹ̀ kan wípé ẹ ti rántí ìròyìn yẹn ní Rivers wọ́n ti pààyàn sí lọ́rùn ọlọ́pàá náà pa sí lọ́rùn tí ẹ bá àwọn ọlọ́pàá gbọ́ rìpọ́ọ̀tù yẹn ṣé ẹ sì mọ̀ pé òun náà ló pé wọn olóhùn pé wọn pé ṣùgbọ́n tóun rìpọ́ọ̀tù ní noise pollution pé ní inú vicinity ìjọba àbílẹ̀ wọ́n ń pariwo dí àwọn lọ́wọ́ wọ́n na ọ̀gá rẹ̀ wá pè ọlọ́pàá ṣé ọlọ́pàá ní máa mójútó noise pollution n ò gbọ́ rí ẹ̀yin ọlọ́pàá ẹgbẹ́ ọ̀tẹ́yìn náà ti mú àwọn tí ń pariwo báyìí láwọn ọlọ́pàá bá lọ bẹ̀ ìgbà tó máa fi débẹ̀ àwọn tó na Ọgbẹ́ni yẹn wọ́n láwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni ló bá di gbàgbó lọ́tẹ̀ yìí wọ́n lo pàṣán wọ́n lo blálà wọ́n lo ọrẹ́ wọ́n jáde egun wọ́n gbé egun torí ọrẹ́ náà fi dáṣẹ̀ rí àfún arákùnrin yẹn tán ní ó tọwọ́ bọ̀wé kórìísà wọ́n lọ́rẹ́ ìbọn náà wá lò wọ́n pa ọlọ́pàá sí lọ à ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún inú ìròyìn ọ̀gá ọlọ́pàá abẹ náà sọ̀rọ̀ bàbá kò ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ arábìnrin kan o ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Plateau lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàwọn èèyàn kú rẹpẹtẹ tí wọ́n ní wọ́n lọ ṣe ìgbéyàwó ń bẹ̀ arábìnrin wa ní òun pàdánù ọmọkùnrin méjì ọkọ àtàwọn ẹbí míì ọmọ 13 ni ọkọ mi fi sílẹ̀ fún mi mo ní ọ̀rọ̀ yìí ó fẹ́ tójú sú mi à ń bọ̀ bẹ́ẹ̀ ẹjẹ́ àjọ pàdé inú àkójọpọ̀ òròyìn bàbá kò ń bẹ̀ tán náà tún wá gbọ́ wọn ní àwọn 100 míì tún ti kú omo ní níbo wọn ní níbi tí wọ́n ti fìjà pẹ́ẹ́ta láàárín àwọn bandit mo láwọn bandit àtàwọn òwò sẹ́yìn sáà sáwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà náà pa sẹ́yìn sáwọn ọlọ́pàá náà pa wọ́n ní ń jọ bẹ́ẹ̀ pé ó kàn wọ́n o ṣùgbọ́n àwọn tí wọ́n ti ronúpìwàdà àwọn bandit tó ti ronúpìwàdà wọ́n láwọn náà ṣáájú ogun àwọn náà kẹ́yìn ogun wọ́n náà láwọn fẹ́ mú Turji bello láwọn bá ní ẹni tẹ́jọ́ oúnjẹ tẹ́jọ́ mú tẹ́lẹ̀ ẹ̀sìn pé iléeṣẹ́ ológun sọ̀rọ̀ yìí náà lè tètè bá yín rí mú wọn ní dead or alive láàyè rẹ̀ tàbókù rẹ̀ àwọn fẹ́ mú àwọn mú àṣírí rẹ̀ náà bá léwájú wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀ náà bá bẹ̀rẹ̀ àṣetúnjí bello ti mọ̀ pọ̀ ń bọ̀ Turji jàre àrùn wà ń bẹ̀ kì í ṣe túnjí Turji bello ti mọ̀ pọ̀ ń bọ̀ òun náà bá kó 1000 jáde ẹni tó líìdì wọn tó jẹ́ Boko Haram repentant ex Boko Haram tó ti wá repent ọ̀pọ̀lọpọ̀ wọn náà wà nù iṣẹ́ agbófinró
ṣùgbọ́n vigilante JTF wọ́n lò wọ́n láti síwájú láti pé ibi tó ti rìtáyà rẹ̀ tọ́nà wa, ṣùgbọ́n wọn wá pé àwọn ọmọ iléeṣẹ́ ológun dání. mo wá ní kí ló dé, sẹ́rù ń bà wọ́n ni pé kí ọmọ iléeṣẹ́ ológun mọ́ gbàbọ̀dé. mo ní ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà kan ló yẹ kó máa bẹ̀rù pé káwọn ex-militar mọ́ gbàbọ̀dé, àwọn ex-bandit jàre pé kí wọ́n gbàbọ̀dé, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n yẹn náà àmọ́ tó ṣẹlẹ̀ sà, ṣùgbọ́n nǹkan yẹn o à ń bọ̀ mbẹ́ á fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn. bẹ́ẹ̀ náà ni bàbá kú òǹbẹ̀ tán á sáré dé. ẹ jẹ́ sáré dé Èkó níbi tí Peter Obi tó ti gbóhùn sókè tó ti ń paláriwo wípé wọ́n wó ilé bọ̀dá òun làwọn èèyàn wá ní ẹ̀ ṣé bọ̀dá rẹ̀ kọ́lé sójú àgbàrá ni, ṣé ìṣe pé wọ́n kọ́lé sí ibi tí gọ́ọ̀mẹ̀ntì Èkó tí wọ́n ti wọ̀n, ó ní wọ́n wó ilé bọ̀dá òun, ó ṣànáwọ́ wọ́n wó ilé bọ̀dá òun. ó ní lawlessness country ní Nàìjíríà pàápàá jùlọ ó ní Èkó, ó ní láìsí court order tí ìṣe ilé ẹjọ́ ló ní kán rí ìwó, ó ní wọ́n wó ilé bọ̀dá òun. ó fẹ́ mọ́ sunkún. àmọ́ ń bẹ́ẹ̀ á mú ẹ̀kúnrẹ́rẹ́ ròyìn wá fún yín. kí ló dé tán ṣe wọlé rẹ̀? ṣé kò ní í di wàhálà ìjà ẹlẹ́yàmẹ̀yà? Sànni ní wọ́n kórìíra àwọn Ìgbò sáwọn Obi movement Peter Obi. Sànni bẹ̀rẹ̀ Sànni á fún yín lẹ́kúnrẹ́rẹ́ ròyìn o lónìí náà ni, kò ní í dọ̀la o. bóyá òun ló wà lórí right, bóyá bọ̀dá rẹ̀ ni, bóyá Èkó mọ̀ọ́mọ̀ wó ni torí pé wọ́n mọ̀ pé bọ̀dá rẹ̀ ni à ń bọ̀ ń bẹ̀. bẹ́ẹ̀ náà ni bàbá kó ń bẹ̀ á tún padà sórí fọ́nrán Alex o Alex Ngaza àbí kí náà ń pè. Atiku náà ti ganu sí máìkì media aid ẹ̀ ló sọ̀rọ̀, ṣùgbọ́n update wà lórí arákùnrin yìí o. gbogbo ẹ̀sùn tó fi kàn án ní 2021 wọ́n sábẹ̀sùn kan gbà náà wípé ń gbé nǹkan ogun olóró wọ Congo, ṣùgbọ́n ní ìsìn ọ̀tọ̀ ní ta tún gbọ́. a kó gbogbo ròyìn lórí rẹ̀ pọ̀ lónìí. bẹ́ẹ̀ náà láde ọ̀dọ̀ Dr. Abati, ó yé Dr. Abati, àwọn nǹkan kan yé Dr. Abati tán fẹ́ fi tó wa létí. bá tó tónú bá ṣe ṣe ń Yorùbá a sì sí bá dénú àkójọpọ̀ ròyìn. bẹ́ẹ̀ náà ń ta bá kó ń bẹ́ tán a sáré dé ọ̀dọ̀ IPO níbi tán ti yarí fún ìjọba wípé láyéláyé gbogbo ranching, gbogbo Ministry of Domestic and kinitẹ́lẹ̀ ń dálẹ̀ ẹ mọ́ gbèdélẹ̀ Ìgbò ẹ̀dú nílẹ̀ àwọn Haúsá o. ọgbọ́n àti ìṣerúgà ní ìrè o àti gbalẹ̀ àwọn wọ́n sàláwọn onígbà o. IPOB ló fohùn ránṣẹ́ sí ìjọba àpapọ̀ àníírí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹjẹ́ aṣánáwọlé abala aṣánáwọlé lànà bá ẹ ṣe cheese ẹ ṣe musin ẹ rẹ́rìn ayọ̀ ẹ ṣe fọ́ọ̀rọ̀ àti ìyá automatic là ń yà ní ìsìn AI ní ń bá wa ya picture wa ní ìsìn àwọn náà ti ń ya picture yẹ. alákọ̀ọ́kọ́ nù abala aṣánáwọlé báyìí ẹ bá pín kó kálí kó kákó ẹ jókòó dáadáa torí wọn tó yín invite àyà báyìí kó gbé yín débẹ̀ nínú abala yín olólùfẹ́ wa. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jẹ́ adé Adámáwá níbi tá a ti gbọ́ tán sọ wípé lẹ́tà kan ló mọ̀ ń dáràn ìran labari àkọlé gbàgàdàgbàgàdà ń bẹ̀ from the office of the permanent secretary Adamawa state government náà bá sọ wípé wọ́n kọ orúkọ Àtíkù sí. mo ní Adamawa lò náà ti wá irọ́ wọn ní kì í ṣe Adamawa náà ti wá o. mo ní kí ló ṣẹlẹ̀ gangan, kí ni lẹ́tà yìí táwọn èèyàn ń sọ̀rọ̀ nípa rẹ̀, kí ló dálé lórí. wọ́n ní wọ́n ti yọ Àtíkù lóyè. mo lóyè kíni. wọ́n ní following the creation of new chiefdoms in the state by the executive governor of Adamawa state Honourable Ahmadu Umaru Fitiniri. orúkọ wọn yìí lágbára. ó ní I'm directed to inform you that all kingmakers and council members in the state must be indigene of the chiefdoms, e.g. all kingmakers and council members from Adamawa Emirate. Council must be indigene of Yola South, Yola North, Gire. ó ṣàdárúkọ gbogbo ibi tí wọ́n ti gbọ́dọ̀ wà, wọ́n gbọ́dọ̀ jọmọ onílẹ̀. ó ní with this content of the circular, all kingmakers and council members who are not indigene of the chiefdoms have been relieved of their appointment. wọ́n ní council are therefore directed to submit a list of nominated kingmakers. gbogbo àwọn tó ń fi joyè sá wọ́n bá ní ó tàbá Àtíkù. mo ní oyè wo ni wọ́n fi Àtíkù jẹ. wọ́n ní Wàsíìrì. mo ní wọ́n ti yọ oyè lọ́rùn rẹ̀ o. mo ní ojú ti lélẹ̀ yìí o. ṣé kìí sọmọ Yólà ni? wọ́n ní kìí sọmọ Yólà o. lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti gboyè lọ́rùn Àtíkù o. mo ní ó dáa o. àbáyọ àbí àbáyọ náà ni ẹ pàtẹ́wọ́ fún wọn. ìbọn náà má tẹ́wọ́ pa àwọn alátẹ́wọ́ sọnù. ẹ jẹ́ kó ń bẹ́ ẹ jẹ́ lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o. ẹ jẹ́ á dé ọ̀dọ̀ ọmọ Haúsá tó gòkè àràfà lánàá tá a fi hàn yín tó gun orí àṣetorí pé ó ń fẹ̀hónú hàn ní. mo wá ní kí ló ń fẹ̀hónú hàn fún? ṣé nípa àwọn tó kú
sí ẹni tó yin àdó olóró tó para rẹ̀ tó pa àwọn èèyàn mọ́ àbí nípa àdó olóró tó dún gbàmù ní ọ̀dọ̀ àwọn ológun ní Kano kí ló ṣẹlẹ̀ gangan àbí torí àwọn ti Borno níṣe ń protest àbí torí tó ṣẹlẹ̀ Benue ẹjẹ́ àmọ́ tó fi ń ṣe protest tó fi gun orí kíní lọ orí bíbọ̀dù ńlá lọ́hùn ó sì dùn tètè ibẹ̀ àfihàn ìlànà ó jókòó bẹ̀ lámúdé ṣùgbọ́n ó ti wá bọ́ọ̀lẹ̀ báyìí wọ́n wá ní kí ló dé wọ́n ló ní nǹkan tó lè mú un bọ́ọ̀lẹ̀ náà ni ẹni tó jẹ́ celebrity òun tó ń like TikTok celebrity ó gbọ́dọ̀ wá wá jẹun oúnjẹ wọn kò sóúnjẹ aládùn tán fi tàn wálẹ̀ wọ́n ní kò dáhùn àfìgbà tàn wá TikTok celebrity ẹ̀ ní Kánò wọ́n sáwà kan àfìgbà náà ló tó bọ́ọ̀lẹ̀ ìgbà tó máa bọ́ọ̀lẹ̀ báyìí wọ́n náà gidi ẹ̀ ni wọ́n náà kọ́kọ́ ní ẹ lọ ṣàyẹ̀wò ọpọlọ fún bórí rẹ̀ bá pé lẹ́yìn àyẹ̀wò tán sọ pé kò sí nǹkan tó ṣe wọ́n ní wọ́n charge ẹ̀ sí court ó fẹ́ para rẹ̀ wọ́n lẹ́sùn ńlá ni mo ní. ó dá ìjà sáré dé ìròyìn kan tí ń jà rìnrìn lẹ́nujọ́ mẹ́ta yìí pé ṣé lóòótọ́ ni bàbá Àjẹsà ti gba ìtúsílẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n àwọn èèyàn gbé wọ́n ní àwọn ti ń bára wọn yọ̀ mo rántí last year náà ìròyìn náà jáde mo ní àwọn èèyàn ti mísì bàbá Àjẹsà kọ́lọ̀ mọ́dé àrógun tí ó dì wá lọ́wọ́ lẹ́sẹ̀ ju olúwa ẹ̀ sí àhámọ́ ẹ̀ ní rí èmi náà ní rí ọ ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní agbẹjọ́rò rẹ̀ sórí iṣẹ́ mọ̀ pé ẹjọ́ yẹn náà tún délé ẹjọ́ kòtẹ́milọ́rùn wọ́n pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lẹ́yìn ìgbà tán jù sẹ́wọ̀n ṣùgbọ́n ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn náà ni kan lọ mú padà sẹ́wọ̀n. agbẹjọ́rò rẹ̀ ti wá sọ̀rọ̀ ní ìsìn yìí ó ní kò sí tó jọ ó ní ìròyìn fògànà ni ó ní ẹ mọ́ bìlíìfù ẹ ó ní ọdún 5 náà sẹ́ńtẹ́ǹsì ẹ̀ sí olóṣèlú ọdún 3 ni ó ní ẹ mọ́ retí ẹ̀ ní 2027 ó ní ó dáa ọlọ́run ó mú dé láyọ̀ àtàlàáfíà ilé ẹ̀kọ́ ó lọ́ọ́ kọ́gbọ́n ni ṣùgbọ́n kọ́lọ́ mọ́ jẹ́ káwà bá wọn débẹ̀ rè kọ́gbọ́n torí ẹ̀ la ṣe ń kọ́ra wa. ẹjẹ́ àpò bẹ́ẹ̀ jẹ́ àrọ́dọ̀ WHO World Health Organization níbi tán ti ganu sí máìkì wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó kú látàrí wípé wọ́n ń fín èéfín sìgá símú mo ní sáwọn tí mu sìgá wọ́n ní rárá o wọ́n ní àwọn bíi 1.3 million káàkiri àgbáyé ló kú lọ́dọọdún lọ́dún 2024 wọ́n ní 1.3 million ló kú látàrí wípé wọ́n ti ẹ̀ ń gbé ibi tí wọ́n mu tán ti mu sìgá mu ní gbogbo ala mu sìgá ní Europe ń bì níbi tèmi wáyé àwọn ní Bobby ní àyábá ní ọ̀gá mẹ́sì ń parọ́ lójú kámẹ́rà òun ò rí sìgá lẹ́nu yín rí òun ní sìgá méjì làwọn mú ń bì mo ní ọmọ nǹkan kan ò rí sìgá lẹ́nu mi rí ìwọ́gán mu sìgá season méjì la fi mu sìgá òtútù tó tún bá mú tí snow bá fọ́ọ̀lù gbogbo ooru tí wọ́n ń yọ lẹ́nu wa sìgá kan nù sìgá kejì kì í yóoru ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n mú ségè nù sìgá ń bí tó bá jẹ́ sìgá mímu ní gbèyàn lọ́rùn àpáàdì kò sí Italian tí ó wọ̀rùn wọ́n mú ségè nù sìgá tẹ́ bá sì ní tán máa ń yà sára pálí tí sìgá tí wọ́n ń bì pálí bí ẹ̀dọ̀ àti bí ọkàn bó ṣe jẹ́ra wọ́n fi dẹ́rù bà wọ́n síbẹ̀ wọ́n ràn ó wọ́n mú ségè wọ́n sì rán ìta gbangba báyìí ni àti ìgbàdúrà ní káwọn amòfin náà tí bóyá gbogbo bíròyìn bá ti ń lọ ní ìsìn ìwọ tó mú sìgá èmi tí mi mú sìgá kò sí ní àjọ máa fin ni wọ́n máa fin sìgá rí ó ní bọ̀bọ̀ kan tájọ máa ṣiṣẹ́ ní Ìjẹrin àjọ wà ń jẹrin ni ó ra páálí sìgá 5 nígbà tí ó fi di láàárọ̀ yìí mo tún rí tó ní kí n dúró òun fẹ́ ra páálí sìgá ní ibi tó ti ń tà ṣó ti fa gbogbo ìmọ̀ ń fa bí ó máa ń fast bẹ́ẹ̀ náà ní ṣe mí wọ́n sì ti kìlọ̀ fún hospital ṣùgbọ́n kò gbọ́ wọ́n sàsọ wípé kò dìgbà tó bá fi stíìkì sìgá sẹ́nu o wọ́n lérè ìkọjá abẹ́ o kó dẹ̀ gbà ní rí jù báyìí lọ lábala sáná wọlé ní pápá pẹ́jẹ́ invite àyáká àyàwó gbọ́ adébẹ̀ nù abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkù. mo mọ̀ kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àti Maggie Fluid wọ́n ní hi our Bobby. It is a shame that Benue people should ask for aid. Ìrànlọ́wọ́ during the flood in the north. Support were given voluntarily ẹ̀rí billions in fò lọ́tún lọ́sì. Double standard nìyẹn governor yìí gan. He get as he be ó ní bó ṣe jẹ́ security vote lè take of these people, they take care of these people wickedness. Àyà inú bí mi náà ẹ má bínú jàre mọ́ mi ẹ fọwọ́ dé. ẹ fi ìdènú nínú wọn bínú náà wọn tún ráàyè tẹ́lẹ̀ ọ̀fù sí àwọn búsẹ̀rìn from Atlanta, Georgia kan.
at admiring coastline wọ́n ní ibà kéde ẹ bá ń fi kéde sí next time ibà kéde fún Yorùbá nation ibà uncountable God bless you plenty Ogbeni Bobby wa you always keep me updated about Nigeria news kí Olúwa rere gbà wá ní ìlú yẹn mi o bàbá mi wọ́n ní nǹkan ń bẹ bí ewúrẹ́ ṣe máa ń ké mẹ́ẹ́ ọ̀dà bá mi ọ̀dà fún yín o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ wọ́n fi nǹkan panu lé mọ́ mi ní Ìlẹ̀ṣà Elizabeth Oyeniya wọ́n ní Ogbeni Bobby area mo present you I was so impressed when you were singing I back you up wow ṣé pé back me up ẹ̀yin náà wọ́n gbọ́ làǹdó dáadáa wọ́n ní Akala is a good giver they called him bujebudanu ṣé lóòótọ́ ó mọ̀ ń déyàn bíi mẹ́ta mẹ́rin tán sọ bẹ́ẹ̀ wọ́n tẹ lọ́ọ̀bù sí a from Texas Yorùbá nation going back ojú kò ní tì yín ní agbára Olódùmarè àmì ò kò ní ti gbogbo wa láṣì Ọlọ́run wọ́n lákàlà sí bẹ̀bẹ̀ o wọ́n ní bùjẹ́bùdánù ní o. at ọmọlẹ́wà Adésọlá mẹ́mbà wa ni wọ́n ní Ogbeni Bobby ti gbogbo wa the Lord bless you richly for this daily news amen I live in Eastern Texas but I prefer our own ewé àti egbò I have lots of them brought from home and bought on Amazon Amazon náà ti ń ta àgbo ni. Yorùbá nation going back ní kíákẹ́ wọ́n tẹ love sí àwọn fi nǹkan panu sí mo rọ́gẹ̀dẹ̀ mo rí fruit lóríṣiríṣi at òkè ńlá Adédọ̀tun bàbá mi ní Bobby tí a ṣe dáadáa ní dáadáa ní sà ẹ jọ̀wọ́ ẹ bá àwọn mẹ̀kúnnù kéde ọ̀wọ́n gógó oúnjẹ lójoojúmọ́ títí yóò fi dé tí àwọn government official in charge àbí gbogbo ohun tó bá ti wrong náà ọwọ́ Tinubu ní kì í ṣe Tinubu nìkan o wọ́n ní bí ọbẹ̀ ìyàwó ilé mìíràn bá jó lórí iná wọ́n lè ní Tinubu ló fà á àmọ́ ṣá bàbá yẹn náà ní láti fèsì governance squarely kí ó fi politics sílẹ̀ díẹ̀ náà love you too bàmí o ń táwọn èèyàn náà ń sọnù ẹ gbọ́ ọ̀rọ̀ ńlá ọ̀rọ̀ kàbìtì lẹ́nu ndume ó ní kó fi ọ̀rọ̀ politics sílẹ̀ kó mójútó ìṣèjọba at Twilat Sparkle wọ́n ní àwọn pásítọ̀ onírọ́ ni wọ́n gbogbo wọn ní Ọlọ́run máa mú àmì àwọn onírọ́ ni o àwọn olódodo wà ń bẹ̀ àtàwà gan fi wọ́n kọ́ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwò. Mom Tinapaka, I want congratulations to the Ooni of Ife for vaccinating the children with measles and rubella. Wọ́n tẹ̀síwájú wọn ní he should lead by example and have his son vaccinated first to the people so that people can see it is safe to get vaccinated. Bobby, fascinating news. Vaccinated ti fẹ́ gba vaccinating lẹ́nu. Kó sáfà. Wọ́n ní thanks, wọ́n tẹ love alárànbarà mi sí mi. Mo rí kan náà tó gbé star ní ẹsẹ̀ mọ́ mi mo rí flower mẹ́rin náà bẹ́ẹ̀ náà ni mo ju kíìsì yẹn padà sí ìyá mi Dorcas Jalo wọ́n ní irú pásítọ̀ wo ni yìí o àbẹ́rẹ́ bó ṣe gẹrun ṣé Bobby Benson mọ́ mi Tóyìn Adéoyè mi ò rí yín jẹta ṣé ò sí wọn kò dáadáa lẹ́wà ẹ jẹ́ ká káwọ́ sókè fún pẹ́sidó Ìbà Ẹ̀dùn tó confam bẹ́ẹ̀ ni o Ẹ̀dùn tó jalè ó gbòòrú lọ Ẹ̀dùn làwọn olórí yín Nàìjíríà Ogbeni Bobby bá ganu sí ibà kéde ìròyìn fún gbogbo Yorùbá nation káfàtà wọ́n fi lọ́ọ̀fù tẹ̀ àti nǹkan panu mọ́àmí Dorcas Kazeem wọ́n ní ó Bobby àti ayé ẹ̀kú iṣẹ́ takuntakun ibà ìfẹsowápọ̀ Ọlọ́run ló so wápọ̀ o ara ló ń tẹ ẹrùfà tí ìjọba bá ti bọ́ sí south ara wọn kì í gbà mọ́ra rárá wọn kì í fẹ́ kí agbára yẹn kúrò ní north alábòsí ni ẹ̀tẹ́ ló máa bá bọ̀ láṣẹ Èdùmàrè Yorùbá nation làwọn àǹfẹ́ wọn tẹ lọ́ọ̀fù sí àwọn fi nǹkan panu sí ṣùgbọ́n lọ́sọ̀ọ́sọ́nù ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ti agree pé south ní kinní ń lọ ṣùgbọ́n wọ́n fẹ́ tí wọ́n máa fi síbẹ̀ tán mọ̀ dà bó ṣe wọ́n mọ̀ dà ríboríbo. at Martin Adébọ̀wálé bá mi ní 100% B every month OB àti wọ́n last chance yo Nàìjíríà. mọ́ mi ìyáàfin Falaye wọ́n ní àyà Ogbeni Bobby mo ríran wò lágége wáò mo dé Amalfi Ravello àti àwọn ibi tí wọ́n ń pè ní Villa Cimbrone ní Italo Italy Nàìjíríà kò mọ iye olúwa rárá o ara òkè ara àpáta ní àwọn òyìnbó wọn ìconstruct tí wọ́n kọ́ oríṣiríṣi ilé sí orí òkè mo fẹ́ sọ bẹ́ẹ̀ wípé Amalfi orí òkè ni wọ́n gbẹ́ ilé sí wọ́n gbẹ́ ni wọ́n kọ́ wọ́n ní oríṣiríṣi àwọn òkè wọ̀nyí tí wọ́n sọdá resources center Nàìjíríà èéṣe tí orí rẹ fi tẹ̀ bá. Yorùbá nation tètè máa bọ̀ o Yorùbá nation going back wọ́n tẹ love sí ẹ láti Canada.
Àtẹ̀mídìrí Adéwùmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ọpọlọ o. Ọ̀gá sójà yẹn tó give situational report yẹn was General Adeniyi, and after that he was court-martialed and demoted before retired him. CSI is not a criminal. Yorùbá Nation now wọ́n tẹ love sí a wọ́n fi nǹkan panu ránṣẹ́ ṣe ń tẹ́ já wá sí o. Wọ́n ti sọ bẹ́ẹ̀ náà fún wa pé wọ́n court-martial. Bẹ́ẹ̀ náà ni at Emmanuel Akínmádé wọ́n ní ibà ẹ̀dùn oyè titun fún Bobby ibà ẹ̀dùn o. Mọ́ọ̀mí àárín adé ìwọ̀nba tá a bá lè kàn bẹ́ẹ̀ á kà ó. Wọ́n ní instead of exhuming the body, a DNA can be number one compared between the children and biological relatives of Chief Alao Akala, such as paternal grandparents, biological siblings of the deceased. Gbogbo ẹ̀ lákàtàn assignment ta fún mọ́mí wa ni. Wọ́n ní using stored DNA samples like biopsies or blood samples. One number 3, personal belongings like toothbrush, hat or cap, and clothing with tó lẹ́jẹ̀ lára. This option is possible but with low chance. God will lead the children. Ẹ kú iṣẹ́ o, wọ́n tẹ lọ́ọ̀vù sí a o. Ẹ ṣeun o, tẹ ẹ jẹ́ wa lábọ̀. Assignment wa la fún mọ́mí wa níṣẹ́ àmúrelé. Wọ́n sì ti dá wa lóhùn ọ̀nà 3 tán lè gbà sí láì wú òkú nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Dorcas jálù wọ́n ní ẹ̀ka alẹ́ owó lé Ọ̀gbẹ́ni Bobby àti àyà wa wọ́n tẹ lọ́ọ̀fù sí alo láti ojú fèrèsé ní Dubai yìí ẹ sì wà ní Dubai ẹ mọ̀ gbádùn wọ́n ní heat ibẹ̀ pọ̀ o ẹ mọ̀ pẹ́ńtà o. Mọ́ Mr. Laudele wọ́n bú sẹ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo pàtẹ́wọ́ fún yín ẹ kú iṣẹ́ o à ń gbádùn orin Orlando ọ̀wọ̀ yìí o wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n bú sẹ́yìn ayọ̀ yín ò ní dìbànújẹ́ lórí mi. At Comfort Family wa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby the musician, you are journalist, ìròyìn amúlùdùn, you are number 1. Ọlọ́run ni ẹ mọ̀ bá ń kì lẹ́mọ̀ bá ń gẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí a o mo rí o wọ́n ti fi jíṣẹ́. Ìyá wa Dúpẹ́ Ògúnwálé wọ́n ní good day Mr. Bobby and Aya, please. El-Rufai was governor of Kaduna State during Buhari regime and also is in pain. None of them are the savior of Nigeria. Yorùbá Nation come quick. Wọ́n tẹ love sí a wọ́n kó nǹkan panu sí báwọn ọmọ Nàìjíríà kankan bá tiẹ̀ tí wọ́n á bèlè pé àwọn El-Rufai ni ó sèfù àwọn ajẹ́ wípé wọ́n lè gbọ́n mọ́. I'm sorry to say. Mọ́ọ̀mí Josephine Aláwìyé wọ́n ní Obi àti àyà àmì Ọlọ́run yóò máa fún yín ní ohun dùndún àmì orin. Móríyá ti Orlando, great is your faithfulness, God is truly on your side. Thanks, Yorùbá Nation going back. Soonest wọ́n tẹ love sí àti nǹkan panu from London. At End Time Revival wọ́n ní Ìbásanjọ́ Abẹ́níkò ẹ sọ fún El-Rufai kó lọ wádìí bí Ọbásanjọ́ ṣe win ní second time. Yorùbá Nation náà wọ́n tẹ love ṣe pé ká fún assignment. Damn question no. Family MD USA Maryland ní ìjẹ́bẹ̀ yóò dá fún ìmọ̀ mi àti àbíbá mi. At Blessing Gbadé Òjò mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby àti ayé ẹkú iṣẹ́ ọpọlọ Olúwa máa fún yín ṣe yóò mọ̀ bá a ṣe ni mọ́ mi àti yọ̀lẹ́sọ́ lọ́nlọ́run wọ́n tẹ lọ́ọ̀fù sí nǹkan panu wọ́n ní Blessing Gbadé Òjò from Canada. First timer, wow, yóò dá fún yín o. Àníwá yín tí ẹ pẹ́ láàrin wa o. Ó yẹ bá ń sáwọn látẹ̀wọ́ irú àwọn tó yẹ ká mọ̀ pàtẹ́wọ́ gidi fún rèé sáwọn oníranù tó ń pàtẹ́wọ́ fúnra wọn ní ìdí politics Nàìjíríà. Yóò dá fún yín mọ́ mi wá welcome o. Bẹ́ẹ̀ náà ni at Adésọlá Ìbíkúnlé bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ibà rí àrídùnnú ibà confam ẹ̀ ibà rìpọ̀tẹ́lì lágbára Ọlọ́run ẹ̀ ò ní tẹnugbó bí ọwọ́ wa mi ò ẹ̀ ò ní ṣubú ara bẹ́ẹ̀ ni ẹ̀ ò ní ṣubú ẹ̀mí lágbára Èdùmàrè àṣẹ gún mo sàmì àdúrà mo gbé tó àdúrà mi wọ́n tẹ lọ́ọ̀fù sí arẹpẹtẹ o súùtì àyà wọ́n láàyà lónìí súùtì kandi wọ́n ti ẹ̀ pé ló kọ́kọ́ wọ́n ní dáyà onígi wọ́n láàyà lónìí o àyà wọn gbà nǹkan rẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn Yorùbá Nation ogo ìgbà kẹsẹ̀ ń bàbá mi ọ̀dà fún yín bàbá mi Ọlá Adéwálé wọ́n ní ẹ̀dún jalè ló fi dífá fún àwọn àgbà olè bẹ́ẹ̀ ni capital letter lẹ́kọ́ àgbà nìyẹn nínú ABC náà àgbà ní capital letter àbí bẹ́ẹ̀ kọ́ ìbọn òpèké bẹ́ẹ̀ ni káfàtà. At Adéfolúkẹ́ Adégbàmígbé wọ́n ní àsìkò àṣírí láwa yìí o kọ́lọ́hún wá yí àsìkò àṣírí sí àsìkò ẹ̀san. Mọ́mí Rísíkọ̀t Àdìgún wọ́n ní wọ́n jẹ́ adájọ́ Nàìjíríà gbé bẹ́ẹ̀ ni wọ́n jí gbé pátápátá tèfètèfè ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Allegedly kò sí ìyàtọ̀ púpọ̀ láàrin àwọn ọlọ́pàá àti adájọ́ Nàìjíríà iṣẹ́ ọwọ́ rẹ̀ ló máa ṣe ìdájọ́ fún lọ́wọ́ àwọn kọ́sítọ́mọ̀ rẹ̀ báyìí àbí kọ́sítọ́mọ̀ dáadáa ni. Ire o plenty love bá mi wọ́n tẹ love sí amúrọ́gẹ̀dẹ̀ nǹkan panu tẹ fi ránṣẹ́ salam mọ́ mi ọ̀dà fún yín bẹ́ẹ̀ náà ni àlàáfíà ò ní kúrò lọ́dẹ̀dẹ̀ yín. At It's Mefarida wọ́n ní assalamu alaikum wa rahmatullahi wa barakatuh first time àlàwọn náà nínú comment kíkọ wọn ò tí ì kọ comment mi ò tí ì rí comment It's me Farida ni o
it's me Farida wọ́n tẹ lọ́ọ̀fù sí wọ́n fi nǹkan panupin láàrin wọn bú sẹ́rin ayọ̀ àmọ́ rí yín bá yọ̀ ọ̀dà fún yín ẹ já lọ sọ́dọ̀ mọ́mí Dorcas Jallow 46 floor lẹ́wà kí lẹ lọ sí èsì òkè tó ga jù ní Dubai lẹ́wà kí lẹ lọ sí ń bẹ̀ ó ti pọ̀ ju 46 ó dá ọlọ́run wọn bá a sọ yín ibẹ̀lẹ̀ ti ń gbọ́ àyà àti Ọ̀gbẹ́ni Bobby ò dáa yóò clear ń bẹ̀ hùn. mọ́ mi Tóyìn Adéoyè mọ́ tí kù mí ju ẹwu tẹ́ ẹ tún wá dẹ́bùrú mi sí ẹ kàn yọ sí mi gúlẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti ibà Orlando ọ̀wọ̀ ibà kẹnẹrí orin old school music you are doing great ṣùgbọ́n owó irinṣẹ́ ló ṣòjòrò owó irinṣẹ́ ní dàmí láàmú wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn bẹ́ẹ̀ náà ni wọ́n fi nǹkan panu sí àkọlé náà ó wú mi lórí wọ́n ní I can't love you less I love you more àbí bẹ́ẹ̀ náà ni àti Oyèyẹmí Sàláù mọ́ mi ní ẹkú iṣẹ́ orílẹ̀-èdè Ọ̀gbẹ́ni Bobby ìjà ìlara ni wọ́n ń bá Tinubu jà nígbà tí gbogbo àwọn Fúlàní ń ṣe ìjọba kò sí ẹjọ́ wẹ́wẹ́ àwọn ọ̀sìnwé dédé wọ́n tẹ lọ́ọ̀fù sí wọ́n fi nǹkan panu lé o kí Tinubu náà ṣe nọ́mà fáwọn ọmọ Yorùbá ká lè gbèjà rẹ̀ délẹ̀ ìmájì kí Tinubu ṣe dáadáa fún wa kó fún wa ní òmìnira táwọn wá Yorùbá nìsàn ó ti tú wa lẹ́nu ó ti tókun lọ́rùn wa ẹ̀rí ń tá a dàálẹ̀ in fact wọ́n dákẹ́ fún wa létà wọ́n mọ Yorùbá mọ́ mi mo súnmọ́ láwọn olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ibà ìròyìn ayọ̀ tiwa wọ́n ní ẹ̀yin Fúlàní ìrankíran ni yín ẹ̀yin Fúlàní ò lè rí ojú rere àṣẹ́mọ̀ ti gùn mọ́ mi wọ́n ní oorun ìyàwó ààrẹ fẹ́ owó kí ló fẹ́ fi ṣe ẹ sáfẹ́ jẹ Nàìjíríà ìpín igun Yorùbá nation jọ má pẹ́ o wọ́n ní o mọ̀ pẹ́ mọ́ Yorùbá nation love you Bobby èmi náà love yín mọ́ mi mo súnmọ́ lọ́wọ́ olúwo mo love yín gan-an ni ọlọ́run ọba mo rí love tẹ̀ fi ránṣẹ́ o mọ́mọ́ Jésù mọ́ mi hope alive with evangelist Olúbùnmi wọ́n ní àṣírí wọn ò ní bò lórúkọ Jésù àmì o ìyá Jésù sọ̀rọ̀ mọ́mọ́ gidi rèé àwọn pásítọ̀ gidi rèé bẹ́ẹ̀ bá tí ìdórí ṣáná ẹ̀wọ̀n ẹ̀kan tẹ píkítọ̀ wọn yóò gbé yín lọ ọbẹ̀ bẹ́ẹ̀ náà ni bàbá mi ọ̀stà wọ́n ní mo ṣẹ̀ṣẹ̀ gbà pé ojú kì í ti olóṣèlú rárá look at bunch of failures gathering to repeat a class without shame well it's welcome I guess that will give us Yoruba nation easily without fighting because we really understand what you guys are cooking your best friend from Florida and ẹ̀ bá àárín wọn ò bá dàrú ọlọ́run ó dàrú sí ó dìgbà tó bá dàrú a fi wọn pa wẹ̀ẹ́dẹ́ àwọn ò fi rọ́nà lọ kó dàrú ni kò ní ìdìkà mọ́ dá sí. yàrá Stella wọ́n ní OB you are so funny àwọn ọ̀gá my lord ti jí my lord gbé o bẹ́ẹ̀ ni àwọn ọ̀gá my lord àwọn my lord over my lord wọ́n ti jí my lord gbé lọ Nàìjíríà ti ṣẹlẹ̀ sí my lord nìyẹn o Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí wa o wọ́n à ní bẹ́ẹ̀ ni kankan kẹ́dùn lórí ìkànnì ní àṣẹ Èdùmàrè àmì o Nàìjíríà ò ní bá a kẹ́dùn. At Nix Elegance mọ́ mi ní fúnra wọn ó máa fúnra wọn lóògùn Ọ̀gbẹ́ni Bobby mi mọ́ mi Nix Elegance tèmi nìkan wọ́n ní Ganduje ń dìde sí sẹ́tìmá ń dìde sátìkù ọ̀rọ̀ àwa Yorùbá ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kàṣà máa dúpẹ́ àmọ́ dúpẹ́ náà ní káfí àdúrà ràn wọ́n lọ́wọ́ pé kó máa lọ bẹ́ẹ̀ kó máa dàrú sí i bẹ́ẹ̀ ni ogun ẹ̀yìn ni Ọlọ́run á fi já Fúlàní àtàwùsá àmì àṣẹ́gun tí Yorùbá ò fi rí ọ̀nà lọ my best friend ṣe sọ bẹ́ẹ̀ náà tán ni Yorùbá nation ó dé tán wọ́n tẹ lọ́ọ̀fù sí ayọ́dà fún ìmọ̀ mi Nix Elegance. At Ahmed Akinlabi wọ́n ní bàbá Bobby ibà kọ̀ǹfàmù ẹ̀ àdájọ́ tí wọ́n jí gbé yẹn wọ́n ní wọ́n fẹ́ fi kó bá ẹnìkan ní ẹni tó rìkọ́ọ̀dù ẹ̀ tó tún rí tẹlifóònù mẹ́ta níbi ìṣẹ̀lẹ̀ náà he needs to be arrested the kidnappers phone were purposely dropped to implicate innocent guys. ẹ mọ̀ ń sọ bẹ́ẹ̀ ni pé ẹ ti ṣe bóyá DSS níyìn àbí ṣé DSS ní ẹni tó rìkọ́ọ̀dù ẹ̀ ó lè kàn ìdí táwọn èèyàn ṣe fẹ́ sòótọ́ Nàìjíríà nìyẹn táwọn èèyàn ṣe fẹ́ dá sọ̀rọ̀ lọ́rọ̀ torí mo mọ̀ pé wọ́n mọ̀ invite ẹ̀ sáà ni ẹ̀yìn tó ní kàn arrest ẹni ẹlẹ́ni. At Adéṣọlá Ọládèjì wọ́n ní ibà Alexandra wọ́n tẹ lọ́ọ̀fù sí ayọ̀dà fún yín. Àti Olúkáyọ̀dé Hamzat bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ibà ìròyìn àfi kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn cheater tí wọ́n ń pe ara wọn ní leaders cheaters ni wọ́n ayanijẹ́. Máàmi mo ti dọ́dọ̀ yín o kílẹ̀ nílé ẹ̀sìn alálejò wọ́n ní bá dúró lórí òtítọ́ àyà rántí wípé àìmọye ẹgbẹẹgbẹ̀rún kìrìsìtẹ́nì ní ẹrùfà ìran lọ sọ́run àìròtẹ́lẹ̀ nígbà tí ó jẹ gómìnà ní Kaduna irú rẹ̀ kò yẹ ní àwùjọ ọmọlúwàbí ṣé gbígbà kan náà fẹ̀sùn kàn wípé ó wà lára àwọn tí ń gbárùkù tí ń ṣe agbátẹrù fún Boko Haram ṣé ló yẹ kó fọwọ́ bojú ní àyà kú iṣẹ́ ribiribi o. Àtibá mi Olúfẹ́mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Tinubu
ti go cookie irọ́ ti pọ̀ jù ṣe ni ó yẹ kó dákẹ́ jẹ́jẹ́ kò yẹ kó tún gbé wa lọ ibi ọ̀rọ̀ ilé ìwé rẹ̀ rárá mọ́ nǹkan mìíràn wà nínú ọ̀rọ̀ Chicago ìjáre ọ̀rọ̀ bí Yorùbá nation ṣe máa wá sí ayé ló kan àwa ọmọ Yorùbá nation we move mo gbádùn kan panu tẹ́ fi ránṣẹ́ yìí mo máa rí chicken and chips ńbẹ̀ bọ́gà ó yá ìpàdé òní ti dùn ó dá níbà ìjà dọ́dọ̀ bá mi Olúní Ìkáyọ̀dé wọ́n ní ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ òkú tí kò bá tí ì lọ sí ipò òkú yóò máa jáde wá sínú ayé yóò sì máa padà sínú sàárè torí ẹ̀ ni kò sí jẹra nulẹ̀ òmíràn tún ni pé hàntú kan wà tí àáfàá kan sọ fún mi pé tí ènìyàn bá lò bí ènìyàn bá kú kò ní jẹra ṣé lóòótọ́ wọ́n fọ̀run dùnnú. At Philip Martins wọ́n ní El-Rufai ọlọ́run ẹlẹ́dàá gbogbo wa àti ilẹ̀ the soil of the nation will judge all the evil senseless leaders their future generation will not see the glory of God amen the glory of God Almighty amen. Lecturer mi mọ́ mi Fausa Garba wọ́n ní ó bọ́bí ibà kẹnẹrí orin Orlando ọ̀wọ̀ tí a fi wọlé lónìí mú ìtumọ̀ gidi dání fún àwọn olóṣèlú Nàìjíríà gbogbo ọ̀rọ̀ tí El-Rufai sọ kò mú yẹ́sì dání létí tèmi nítorí pé ó ní iye èèyàn tí wọ́n pa nígbà ìṣèjọba tirẹ̀ náà ní Kaduna kí gbogbo wọn lọ wá abíjókòó sí Yorùbá nation ní afẹ́ báyìí ẹ̀yìn lẹ second motion yá wa kan ti kọ́kọ́ sọ wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan pànulẹ̀ àyá mo kí ìwọ náà àyá wọn láwọn ò gbàgbé rẹ o mọ́ mi Debbie Ajẹ́wọlé mo ti dọ́dọ̀ yín ó yá ẹ kó nǹkan panu jáde wọ́n ní precious OB you are precious to me too wọ́n ní you amaze me with your singing talent wow please continue to shine in the Lord you are definitely a blessing to us thank you and thank you indeed wọ́n ti fi indeed sí nǹkan ó dénú wọn ó dọ́kàn wọn pátápátá nù keep up the good job wọ́n fi flower mo like flower wọ́n tumble up yeye ọba Debbie from New York USA. Mọ́mí you are precious to me too ọlọ́run ọba. ẹ jẹ́ àtàràsàdà dọ́dọ̀ bá mi Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní òótọ́ rírùn ni wípé poverty ni ò jẹ́ kí ètò ààbò mẹ́ẹ̀ ní Nàìjíríà. At Tuntoy Network wọ́n ní ibà ganu sí mò ń jẹ́ yan El-Rufai is only speaking out now because of selfish interest. He is turning against his political master for personal gain. If Tinubu wins a second time, that's when El-Rufai and the rest of the North will truly understand what it means to face consequences. At Adele Abimbola wọ́n ní kí ló wá dé tí ọ̀rọ̀ owó kò kì í ṣẹ́ lórí alábàáhùn ó mà wá ga fún ìpínlẹ̀ Kwara yìí o. Bámi Lámìdí wọ́n ní ọmọ Yorùbá nation ẹ gba àwẹ̀ nítorí Tinubu kó jẹ́ kí òmìnira wá lè ṣẹ Yorùbá nation ogun bàbá mi ti declare àwẹ̀ wọ́n ní ẹ gba àwẹ̀ o ó ṣe kókó àdúrà àwẹ̀. Bámi Fọlọ́run sọ́ta ní mọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àrólé Dr. Orlando Owo is the best musician mo jẹ́ ọ̀kan náà fẹ́ kọ nínú fans Orlando ọpọlọ mi fún orin Orlando láti 60s ọmọ ọlọ́wọ̀ rest in peace Yorùbá nation going back wọ́n fi nǹkan panu rẹpẹtẹ ránṣẹ́ sí àwọ̀. Àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní Jagaban ti forí gbálẹ̀ ó ti rẹ̀ wọ́n púpọ̀ ẹ fún wọn ní mílíkì àti mọ̀tínà kí ni kan fi ṣe bó Yorùbá mọ̀ nǹkan yẹn mọ́ mu mílíkì àti mọ̀tínà wọ́n sì ní kí níyẹn ò ṣiṣẹ́ o. At DJ Ọláwà wọ́n ní gbogbo Fúlàní ní báńdíìtì látòrí Usman tó fi dórí Dánfó lẹ pé lórí ibú ìrankíran ẹ parẹ́ máyé ni ẹ̀yin Fúlàní Miyetti Ṣàtánì èyí tó sọ̀rọ̀ lánàá yẹn ó kàwé díẹ̀ nù wọn ni. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby at Ọmọ́táyọ̀ Akínúsì níbo ni free speech wà ní Nàìjíríà àwọn wèrè aláìníláàkáyé aláìláàánú wo ni wọ́n ń dá youth corps yìí lẹ́bi ìṣebí lẹ́yìn tí ọmọ yìí sọ̀rọ̀ sókè ní ìjọba Tinubu ní kí wọ́n san 70,000 naira fún corpers bẹ́ẹ̀ ni Ọlọ́run máa fìyà jẹ ẹ̀yin ọ̀jẹ̀lú olè Nàìjíríà gbogbo yín ẹ ò ní nísinmi àmín. Ṣùgbọ́n àwọn NYSC àwọn aláṣẹ wọn ti jáde wọ́n láwọn ò fún ní àwọn òfìyà jọmọ yẹn wọ́n láwọn ò fún ní 6 months o àdúró àgbọ̀ lẹ́nu ọmọ yẹn ló lè confam fún wa. Àtàdéyínká Cecilia Ọ̀ṣọ́nàwọ̀ wọ́n ní lórí wọn náà ní bandit ti bẹ̀rẹ̀ kò sí ọmọ rẹ̀ nínú ìbọn wọn from Chicago Yorùbá nation lọ́nà àbáyọ o. Báàmí Martin Adébọ̀wálé wọ́n ní El-Rufai ẹlẹ́nu méjì olórí àwọn Boko bí ó ti ṣe nígbà Jonathan nìyẹn this guy is dangerous ó dangerous lóòótọ́ tó bá sì kó sọ́wọ́ olódòdẹ olódòdẹ ń wòran ni rí báàmí Ọlámi Arab Money wọ́n ní that's well taken àbí talking Mr. Yemi no aid zone but people sabi how to turn word upside down wicked word well done Mr. Bobby yóò dá fún ibà mi.
at Phillips Martin ó ti gùn jù ṣùgbọ́n a kà 5 lines níbẹ̀ wọ́n ní ẹrùfà irọ́ ńlá. What's happening is that they are all following their master dictated new political order. Their master is the slavery headmaster whom they are paying, who is collecting 40% revenue from the Nigerian national revenue. Ṣé lọ́wọ́ àwọn governors. New political order under new diplomacy in political science is what science gan lè fi kọ́ kínní ẹ̀sìn yóò dáa fún ti yá. At Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní tàbí kí wọ́n gba ẹ̀jẹ̀ wọn sínú ìgò kí wọ́n gbé sí laboratory láti ṣe DNA tí ọmọkọ́mọ bá farahàn lẹ́yìn ikú wọn sí àwọn gómìnà. Jọ̀wọ́ Ọ̀gbẹ́ni Bobby fi ọ̀rọ̀ àkàlà ṣàríkọ́gbọ́n gbogbo wa la fi ṣàríkọ́gbọ́n yọ̀ọ̀dà fún gbogbo wa o. ẹ̀yin jọ̀rọ̀ sí mi lára nù pé sèmi náà lọ́mọ ń ta. Yorùbá nation no going back àwọn tẹ lọ́ọ̀fù sí a o. Mo like strawberry tẹ kò lè. Àtìmọ́mí ìyá àbèjì Ọlábísí wọ́n ní iṣẹ́ ọwọ́ ẹ̀ mọ́ ni kò ṣe jẹ́ra. Ó ti ṣẹlẹ̀ rí ní Abẹ́òkúta ó sì ṣẹlẹ̀ ní Àkọkà. Lákọkà wa iná ibo lẹ gbé lákọkà. Bàrígà náà làwa náà gbé nílàjẹ ìlàjẹ tó gùn gbọ̀nàgbọ̀nà ibẹ̀ ni street tiwa. At Michael Junior wọ́n ní ẹ̀mí tó ń ya Michael also known as hallelujah láti Sùúrùlérè ẹ fi Sùúrùlérè sí lónìí ẹ ṣeun. Ìbá gbọ́mọ̀bí wọn mò ń jẹ́yìn bàbá wa Tinubu kí ló dé tẹ́ ẹ tún dá ọ̀rọ̀ Chicago University sílẹ̀ àti mọ̀ pé irọ́ ni ṣùgbọ́n kóòtù ti dá yín láre kí ló tún ṣẹlẹ̀ tẹ́ tún lọ gbé ọ̀rẹ́ yín wá bísínẹ́sì nù bísínẹ́sì fẹ́ ṣẹlẹ̀ nù. Ó dá ẹ káàbọ̀ padà ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ fẹ̀yìntì ẹ wá nǹkan panu àti nǹkan olómi tútù tẹ́ ẹ mọ̀ fi ti sọ́hùn kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kí wọ́n á mọ̀ gbé yín débẹ̀ nù àkójọpọ̀ ròyìn lónìí báyìí ẹ bá yọbọ́ bá dilẹ̀ ẹ bá wa pín fáwọn olólùfẹ́ yín àròjọ mùsùlùkùn rárá. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ adé ọ̀dọ̀ IPOB tán yarí fún federal government tán sọ wípé the indigenous people of Biafra wọn náà ti tẹnu àbùkù lu ìkéde tí President Bola Ahmed Tinubu nípa èròǹgbà wọn láti dá ibi tí wọ́n ti ń sin cow l'Abuja àti ní gbogbo ìpínlẹ̀ káàkiri wípé àwọn ò ní gbà ancestral homeland àwọn ò ní fílẹ̀ fún èèyàn kankan pàápàá jùlọ àwọn Fúlàní tó jẹ́ pé gbogbo ayé ló mọ̀ wọ́n wípé àwọn ni wọ́n ń da ẹran lè rí Yorùbá nídìí pé wọ́n ń dẹran lè rí Yorùbá nídìí pé wọ́n ń dẹran lè rí Ìgbò kò mọ̀ da ẹran màálù àwọn Haúsá mọ́ Fúlàní ni pé àwọn ò lè yídìí ilẹ̀ àwọn láíláí fẹ́ èèyàn kankan o. Nínú statement ìtàn fi léde o IPOB spokesman Emma Powerful ó sọ wípé ojú ti gbáà ní 21st century kí federal government sì mọ́ gbé cow colony lórí education pé ó gba àwọn tí ń gbé tán sin kíní ìkiri gan ó yẹ kán kó wọn wọlé wọ́n sì ń sin cow kọ́ ní àti pariwo títí àti sọ títí mo débì kan ní ìjọ wo nìyẹn náà mo rí ibi tí wọ́n ti ń kó àwọn màálù níbi tí wọ́n ti ń sìn wọ́n mo rí wọ́n lẹ táàgì mọ́ àwọn ọmọ kéékèèké tán ṣẹ̀ bí àwọn yẹn náà ń ṣeré ọmọ màálù wọ́n lẹ táàgì mọ́ wọn lára bóyá náà ti máa tó 2 weeks tán ṣẹ̀ bí wọn ìyá wọn kan nù ìyá kan tó ṣẹ̀ bí mo ti rí lára ẹ̀ pé eléyìí ara ẹ̀ tutù wọ́n wá fẹ́ kó mọ́ àwọn tán fẹ́ lọ pa bó ṣe yarí ni ó ní mọ́tò tán fi mọ́ kó wọn mo wòran báyìí mo dẹnu lẹ̀ ni ẹ̀wọ̀n bó ṣe ń sìn wọn mo tún rí àwọn fáànù ńláńlá outdoor fans ní orúta wà yìí wọ́n kó fáànù sí bẹ́ẹ̀ báyìí ní tí fáànù ń fẹ́ wọn bẹ́ẹ̀ làwọn tí ń ṣiṣẹ́ oríṣiríṣi department mo ní ṣe màálù náà tan fáànù fún fáànù omi tó níìtì wọ́n fún wọn lọ́wọ́ ìjẹ́ kan mú mi burúkú omi tó níìtì náà máa mú oúnjẹ wọn máa pẹ̀lú ẹ̀ dáadáa ni yóò ga o wọ́n sáà láwọn ìgbà o ṣùgbọ́n ní gbogbo ọ̀rọ̀ iná àti ìrí àwọn tí Yorùbá kan sọ̀rọ̀ àwọn ará bíi nìkan náà máa ń sọ̀rọ̀ àwọn ni wọ́n láyà akẹ́bọjẹ àwọn Yorùbá ìsọ̀n tiwọn eléyìí náà ló wá dífà bí táwọn lọ ní ìsìn ẹja lọ ní stúdíò lọ́dọ̀ ndume yóò sọ ìtumọ̀ kleptocracy fún wa torí mi ò mọ̀ túmọ̀ ẹ̀ níṣà ń pariwo ó pe ààrẹ Tinubu lórúkọ yẹn ní channels interview lọ́jọ́ sí ó tún ti tún pè báyìí àwọn àmọ́ wò bóyá wọ́n sọ̀rọ̀ ní iṣẹ́ bá tẹ̀sílẹ̀ agbára ẹja gbogbo ọ̀rọ̀ tó sọ yóò yí dáadáa àmọ́ dúró de àwọn ìyá wa àwọn lecturer wa tí wọ́n mọ̀ túmọ̀ kleptocracy ó ní agbára. But I cannot understand up to now. I was the chief whip. El-Rufai came to the chamber and we almost like asked him to take a bow and go, or even to just lay out some plans. Right.
That is after he had been nominated as minister. Yes, and I told you I'm not a Rufai's fan or friend or anything, but truth must be told. You see, that was where Mr. President got it wrong. You don't form your government with dependents, and most of it is the president is a kingmaker. Remember, so when a kingmaker becomes a king, then there's a problem which he must identify himself so that he can have people that will stand up to him and tell him the truth. This is now what is lacking in this government. And when I said, and I still stand on it until there is a change, the government of Tinubu is dominated by kakistocrats and kleptocrats. I don't want to even respond to Bayo where you say it's a long That's word. Bayo Onanuga, the presidential spokesman. Bayo Onanuga is just in Nigeria. He is a domestic staff to the president. I am a senator 4 times. How dare he calls me, but I'm happy he called me lone wolf. He's a magadog. Well, you forgot the word frustrated. He said frustrated lone wolf. No, I'm not frustrated. I contested for I didn't Senate. say you were. I'm saying that's what he called you. Charles, why would I be frustrated? I contested to be a senator. I won 4 times. I won 2 times in the House of Reps. Where does the frustration come? I am a son of nobody who became somebody without knowing anybody. Ask the president. I'm not his dependent, one of his dependents. I'm his ally. Well, you are the Nigerian dream, if there's any such thing. I don't know about that. But let me tell you one thing that I like and I copy from Mr. President. He can get somebody to argue on that. If we were to swap position, and I'm the president, doing the same thing that he is doing now, he would have been on the street. He has done it before, to protest. Even if the government belongs to him, if the wrong thing is happening. Even today, somebody from the government is saying, look, why don't you come over? I say, I will not come over. I'm a senator. If the president, under normal democratic setting, the president is supposed to lobby me on issues. Because he doesn't have a vote for me, I have voted for him. Whether in the Senate, whether in the general election, or anything. And you know, I strongly believe that this power, or this position, I ndume believe that it is God that will give me or will take away from me. Let me say that this coalition that is developing outside the major political party, that is our APC, is, to me, a positive development in democracy. There can be no effective democracy without opposition, which the major, supposedly, the opposition has failed to provide. That is the PDP, Labour, and other parties. Right. Instead, they are turning the Nigerian democracy into something else. You can see the area of decampment. That means you're telling the public out there that you have no principles. You only need a platform. And even if you need a platform, you should be where your conscience will be with you. But that is not the case. And it is very, very dangerous for democracy itself. If there is no visible, effective opposition, that democracy is under threat of its own. I can see people, as you rightly said recently, politicians, not people. Because I said last time, what I see now is that politicians are decamping while the voters or the people that elect us are not. So you see a ship, as the president said, there is vacancy in the ship. But if you overload that ship, it is likely going to capsize. And if it capsizes, you lose everybody. So potentially it could be and that is what a I big fear. challenge for the APC. It's a big challenge. When you open your ship, if it is, even if it is a trailer that has 4 tires, talk less of ship. If you keep overloading the ship because others are desperate, more especially because most of them are not coming based on principles. But I know that many of them are jumping ship because of this indirect stick and carrot political approach. Majority. And that is not healthy at all. Right. So basically... So I'm doing what my conscience tells me at this age. I have to do that. And I feel that when you build a house and it's leaking or if something is happening with it, you just don't leave the house again. Or, No, you try to fix it. That's but isn't that because... When we became the president, I used to go to, Tinubu's bedroom, both in Bodilon and here in Lagos House. And he knows me very well.
And if we meet casually, he will tell me, I hear you. Charles, I'm 65. I've been in this business 24 years now. God has done everything to me. You've been very fortunate. Yes, very, very fortunate. The only thing I have to do right now, and I would prefer to die doing it, is to speak the truth and do what is right. And that is what I believe. That's why I will not jump the ship. Right. But when the ship is getting overloaded with unnecessary cargo, and that ship may capsize, then I better consider the small, watch out, the small ship. You mean Honestly, that is an area where if I had opportunity, and the president lost it when he was the chairman, Nigeria naturally. The chairman of ECOWAS? Yes. Right. The leader. And then there was this trial of what happened in Niger, Burkina Faso, and it was not well handled. And that too, I don't blame it on him. But because the president has been cocooned, and those that would help would not necessarily push themselves. He is supposed to, Buhari is there, he's in Daura, Babangida is there, Obasanjo is there, Abdul Salam is there, Gawan is there, all of them are respected former presidents that would have resolved those issues, that would have even avoided this, their exit from ECOWAS. It has done a blow. In fact, historically now, it will go down that it was during his chairmanship that this thing happened. But what are the implications for security? You can see now we are bearing the brunt. Because while they are there trying to block their country and protect it, the leftover of the ISWAP, this security, Mokura. Lakarua. Yes. And even other new ones. Now look at what is happening in Benue and Plateau. You cannot put it together. Because I don't want to believe that, this is. And you see, the herdsmen have a network in Africa. Not necessarily this thing. And the terrorists are taking advantage of it. The brunt of it now has been felt by Benin, Togo, Nigeria's case, where it's already infiltrated. Gbogbo ọ̀rọ̀ tí Ndume sọ dálẹ̀ yìí kò ṣeé kó dànù o òótọ́ pọ̀ ń bẹ o àwọn kan ló tún ń lara ní gbogbo wọn náà kọ́ ló ń lara alẹ́lẹ́ ẹrùfà ń lara ṣùgbọ́n Ndume ò sí inú àwọn tí ń lara inú ẹgbẹ́ APC ló wà kó sí bíbẹ̀ ẹlẹ́sùn wọn náà ti wá sọ báyìí ó ní bí ọkọ̀ bá kún jù tó jẹ́ wípé àwọn èèyàn ẹ sáà ń kó àwọn èèyàn sínú ọkọ̀ ojú omi ẹ̀ ń ká àwọn èèyàn bí ó sì níye tí ọkọ̀ ojú omi lè gbà ó ní yóò kún àkúnfàyà yóò da ọkọ̀ nù ó ní kàkà tóun ó fi mọ́ wọra àwọn ràn òun ó yà ta sínú bó tiẹ̀ ṣe bóòtù kékeré tóun bá rí ti ń kọjá lọ òun ó tètè ta sí pẹ̀lú life jacket òun mú ní òun náà ti ń ro ọkàn pò máa kú òun ẹgbẹ́ APC nù bẹ́ẹ̀ náà ló ní òun ò kó ọ̀rọ̀ òun jẹ́ o kleptocracy àbí kí ló pè é ó tún pè kan náà kàkàkàkàkọ́ mo ti rò pé kọ́kọ́ ń ká lòlò ni n ti sọ oyè àmọ́ retí àbọ̀ lọ́wọ́ ìyàwó àárín adé wọ́n bá wa fọ́ sí wẹ́wẹ́ lọ́la ṣùgbọ́n nǹkan kan ni ó wá tún sọ ò lórí ọ̀rọ̀ àwọn tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ senate wọ́n bi léèrè pé bó ni ó ṣe lè sọ kí ló rí kí tí ó lè sọ wípé àwọn wà democratic tí ó lè sọ pé àwọn ń ṣiṣẹ́ àwọn dáadáa torí ó ti yọ tàlùbọ̀ ojú olójú báyìí ó yẹ kó yọ tàlùbọ̀ ojú tiẹ̀ náà kéèyàn sì tó yọ tàlùbọ̀ ojú olójú yóò kọ́kọ́ yọ tàlùbọ̀ tí ń bẹ lójú rẹ̀ náà báyìí ó ti wá fẹ́ yọ ẹja gbọ̀n tí ó sọ nípa àwọn senate ká tó wá lọ sọ́dọ̀ Shehu Sani lára àwọn former senate tó sọ wípé kò yẹ kí Ndume ṣe báyẹn sọ̀rọ̀ ẹ̀sìn mọ̀ pé èèyàn náà ń wá appointment lára àwọn tí irú appointment tí ọ̀gbẹ́ni kí ló kọ rẹ̀ Reno Omokri tí ń wá irú ènìyàn náà ń wá ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n wá dà wọ́n ta báyìí àwọn ààrẹ ní agbẹnusọ púpọ̀ àwọn kan official àwọn kan unofficial bẹ́ẹ̀ náà ni Ndume tún ẹjẹ́ sáré sọ eléyìí Ndume tún mẹ́nu bà Báyọ̀ Ọ̀nànúkà ó lóun sì ń tẹnu mọ́ pé domestic staff ni ọmọ ọ̀dọ̀ ààrẹ ni ó kéré sí nọ́mbà òun. mo ní orin bàbá wa Rolling Dollars ló ń kọ ẹjẹ́ agbọ́n tó fẹ́ sọ nípa àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tán jọ jẹ́ akẹgbẹ́ kan náà ká tó wá lọ sọ́dọ̀ Shehu Sani tó fún lésì. Has become less democratic. Let me say it's very unfortunate. If you look at what the Senate or the National Assembly historically is built, Senate is supposed to be a house, particularly Senate is supposed to be a house of deliberation, where people will deliberate on policies of government, actions of government, spendings of government. That we are not doing now. We are more of an approving institutions, just giving necessary, unnecessary support to the executive. That division of executive, legislature, and judiciary is no longer there. Government have to some extent now be personalized and privatized. I can tell you that I, as a senator, is not quite even abreast of what is going on. You are supposed to deliberate
I told you yesterday when we spoke, Cory Booker broke the record. Cory Booker. Cory Booker. Yeah, yeah. The American. He spoke against Donald Trump's policy for 25 hours, 4 minutes. And at one point, he was even abusing Trump. If I dare do that in National Assembly here, the Army Fire Brigade, everybody will be waiting for me at the gate. Well, with all due respect to the distinguished senator, I've had a lot of comments from people. There is even someone that I've read, he said that human rights is worse under President Tinubu than it was under General Abacha. I've heard someone who said that Nigeria is into a tyranny now and people are freer under military rule. But you see, I don't think there is anyone in the course of the struggle for democracy that have stayed so long in prison than myself. And Abacha ruled Nigeria for 5 years, and I spent the 4.5 years of his government, or 4 years and some months of his government in jail. And it's not that it's just a detention or a detention. We were actually taken to a military tribunal, charged for treason, and sentenced to life imprisonment. My sentence and that of Dr. Beko was reduced to 15 years. Well, that is my own personal history. Well, I'm just giving you a brief. So, for someone who comes from this background and knowing fully well all that happened in that struggle, I think those who are trying to compare what is happening today with military rule, I think they have been economical with the truth, are not being fair, are not properly grounded in terms of being objective to them, and fair to their own opinion. First of all, you know, for those of us who were there, it was virtually impossible to even organize a conference and discuss politics under Abacha. It is virtually impossible to organize protests, whether it is peaceful or anything, under military rule. Many people were taken and deposited in jail, whether they are student union activists, whether they are human rights activists, whether they are academics or journalists, unionists, trade unionists, and just even any person who dare utter a word. And you are not just taken, but you are being backed. Your presence in the prison is being backed by a decree, and you don't go to court easily and get an order that you should be freed. This is some of the prices that we have to pay, and they can just come to your house, pick you up for what you have said, and then from there, nothing will be heard about you. And remember, in the process, there are people who were also killed, and it's just recently that I got some names of some persons whom personally too I never knew that they lost their life during the struggle, and many who were unknown figures went to jail, but because they are not prominent. So. ó rẹ káàbọ̀ padà ẹja wá dé ọ̀dọ̀ inú ìròyìn CSO níbi tí ọ̀gá ọlọ́pàá ti sọ wípé wọ́n ti pàkánná àwọn o CSO Chief Security Officer tí wọ́n tó ń wo ọ̀gá rẹ̀ hàn chairman local government ní Rivers wọ́n nà wọ́n ṣe yánmọ́yánmọ́ wọ́n fi tipátipúùkù fi mú pé kó resign ó sì lọ ní ọ́fíìsì ẹ̀ òun náà àtàwọn tán nà wá ní mọ́dàsí mọ́ lọ́n tí ó sì rè jókòó wá pọlọ́pàá oní noise pollution àwọn ọlọ́pàá wá dé àṣẹ tí lọ àrẹ́jì gbogbo àwọn tó wà nìkan mẹ́gbà wá àṣàn múbọn náà dání àṣàn wà tòsí náà wá yìnbọn pàpàpàpà ibi tán tí ẹ̀ ṣe jìnbọn ọlọ́pàá ìsì gbọ́bọn àwọn náà ó gbébọn jáde ni wọ́n sápà kan náà àwọn ọlọ́pàá wọ́n ló ti wọ ọ̀gá ẹ̀ bá ń tẹ̀sí ilé agbẹ̀rẹ̀ yá gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá. What we notice is that the local government, I'm sure you're aware that the CSO and the chief of staff to the Oda local government sole administrator attacked him a few days ago, and we've invited them to come and give their own side of the story, which did not come forward. So we decided to deploy men to that local government to ensure there is security and to ensure that does not occur again, even though we have men on ground. But I believe because of the CSO on ground, we didn't know that threat was there. But now we've got our men in addition to those that are there to protect the local government. So yesterday night, we heard that there was shooting, and the policeman and one OSPA personnel was gunned down. So I sent my men out since yesterday to find out what happened. We made some arrests, and I came personally today to see things myself. I discovered that the OSPA went to attack some cultists within Ahoda, and the information is that they shot one person and carried an injured person who is also a cultist to their office without informing our policemen. And the local government, the OSPA building, their office is just backing the local government. So eventually those cultists came on a reprisal attack to rescue their men. And on doing that, our men had
and also exchanged fire with them. In the process, one OSPAC personnel was shot, and one of our men on guard duty was shot there. But the investigation will prove exactly what happened. But that's the summary of what I can say for now. When we conclude the investigation, we'll be able to give you details of what happened on the ground. But that's the summary of it for now. But it's not connected with the attack on the local government administration? No. This one is an OSPAC cultist arrangement, and they're supposed to have informed the police before going to do that. And I'm sure it was because one of them was killed, and they came to rescue the person, not knowing that our men were on duty there. And when they saw, then they had no choice than to exchange fire with them. I'm sure some of them were already injured, but investigation will prove. But now we're still on it. ó dá o náà lẹ́sìn gbọ́ lẹ́nu ọ̀gá ọlọ́pàá o ṣùgbọ́n àyà ṣe mistake inú àkọọ́lẹ̀ rẹ̀ o ìròyìn tá àyà kọ fún mi tí mo kà ó yàtọ̀ ó yàjọra sí ti ọ̀gá ọlọ́pàá sọ ọ̀gá ọlọ́pàá ní kò fi ibì kankan tán mọ́ ọ̀rọ̀ CSO àyà kí ló tó join ẹ̀ pọ̀ ntọ́rẹ́ rẹ̀ fún ọ̀nà ìwọ ò sí confam ẹ̀ náà àyà náà ó nà publicly ó lóun jẹ̀bi. gbogbo ibi tí àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tán ti yin ọta àbọ̀ náà lẹ́rìí tó fi ba ìkànnù àwọn ọlọ́pàá wọ́n ti ẹni wọ́n ti mú àwọn kan wọ́n ní wọ́n padà wà tú wọn lẹ̀ ní wípé lè mú àwọn èèyàn àwọn èyí tọ́ta bà wọ́n ní ìyẹn ni wọ́n ṣe wá dojú ìbọn kọ àwọn ọlọ́pàá níbẹ̀ ni wọ́n ti pa ìkànnù wọn ẹ má bínú sáàyà ẹgbẹ́ mi ló wà níbí tí ń rawọ́ ẹ̀bẹ̀ pé ó ń ṣe mistake òun ni ìwọ náà ó ti ń gbọ́n ọ̀gá rẹ ni wọ́n ṣe mistake èmi sì máa sọ ìwọ náà ti sọnù o àbí bá a ṣe mọ́ kọ́ òótọ́ nù àyà náà ń fara yí mi ni ẹ má bínú sáàyà wa ti confam ẹ̀ àti reconfirm ẹ̀ fún yín ọ̀gá ọlọ́pàá ní kò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ CSO tá a mú wá fún yín lánàá o. ṣùgbọ́n láti bí náà láti bọ́ọ̀dì sí ọ̀dọ̀ IGP ọ̀gá ọlọ́pàá pátápátá ní Nàìjíríà níbi tó ti ń jíṣẹ́ alọ́ nítọjọ́ sí táàrẹ Tinubu bí wọ́n ní ìbéèrè wípé arrest èèyàn kankan abọ́lélé wọn láwọn ti arrest àwọn kan wípé káwá wojú wọn àti pé wọ́n ní gbogbo àwọn tán náà kú tán tó 200 ní Yewata ní Benue State wọ́n ní kò tó bẹ́ẹ̀ o làwọn èèyàn bá pariwo pé àbò lẹ́sẹ̀ ní òtò bẹ́ẹ̀ àwọn wo ló bá yín kà á ẹ wo àwọn èèyàn tí wọ́n sún directly. June, 2 prime suspects who were masterminds of this attack were apprehended from their hideout. This arrest led to the arrest of 7 other suspects the following day, 20/06/25. They were picked up from their various locations where they had fled, hoping to evade justice. On 21st June, another key suspect, in whose house the initial meeting to plan the attack was held, was also arrested. On 22nd June, a major breakthrough was recorded with the arrest of 18 other suspects who directed. On 22nd of June 2025, a heartbreaking incident occurred in the Mangu Plateau State, where a bus conveying passengers from Zaria was stopped and attacked by a mob. Tragically, 9 of the passengers and 3 sustained injuries before our teams could intervene and rescue the remaining 22 suspects, 22 victims. So far, 22 suspects have also been arrested in connection with this gruesome act of mob violence. They too will face the full right of the law in court. nígbà yẹn jẹ́ dé ọ̀dọ̀ bọ̀dà Múyìwá PRO iléeṣẹ́ ọlọ́pàá ní Nàìjíríà àwọn náà elaborate ẹ̀ wọ́n fẹ́ lójú díẹ̀ ẹjá kan gbà wọ́n ní ẹjá fún wọn ní 1 minute kankan fi sọ̀rọ̀ bóyá lóòótọ́ nítorí àwọn èèyàn tó ń doubt wọn wípé sí àwọn tó ṣiṣẹ́ yẹn lẹ́mú lóòótọ́ ẹjá wo ojú àwọn tó ń fi hàn wá. Didn't just arrest these individuals. We have our tools and machines that we use to do forensic investigation. So we have just gone beyond the issue of acquisitorial system in policing now. So aside from the conventional statements these ones in our custodies have made, we went scientific about it to get some of them. And they have not denied this. They have confessed to the commissioning of the offense. And don't forget that the IGP made it clear yesterday that we have not just only arrested these individuals. We are going to make sure that we have due prosecution. We are working with the Office of the Attorney General of the Federation to make sure we have speedy prosecution of these individuals. In total, we have 53 suspects. We have 26 directly connected to the killing at Yewata, and we have 22 arrested in connection with the killing of people that are traveling in a bus and were killed in Mangu in Plateau State. And we have another 5 arrested in connection with the killing of 2 Kano residents that are traveling in a truck at Agan in Makodi. So we are having 53 suspects together. So far, we are still going to do more. Our men are still on the field. The IGP has given them
directive to remain there until they get all of them. These people are giving us some heads up concerning the whereabouts of some other perpetrators, and we are going after them. We get all of them. Not only arresting this individual, we have been able to recover the arms used for this at Yawata. Right. We have eight AK-47 rifles and 2 GPMG, and we are still going to have more. It's just the beginning, and we are pleased to inform Nigerians that we are going to make sure that we expand the scope of investigation to unravel so many things hidden concerning this. But they are cooperating with us, and we are getting relevant information that will aid our further investigation and necessary prosecution. Right, point taken there, Inspector. ó bẹ̀ lẹ́sìn bọ́ lẹ́nu wọ̀rà mú ìwá ìwọ́n ní kí gbogbo ọmọ nàìjíríà lè fọkàn balẹ̀ o, wọ́n ní ọwọ́ ti bà wọ́n, àwọn ò sì fojú lásán, àwọn ò fi mú wọn, àwọn ò sì wáwàwí lórí eléyìí pé àwọn lọ scientifically ni àwọn ṣe ń tán pè ní biometrics, àwọn wo gbójú ọwọ́ wọn lára àbọn, àwọn ṣe forensic wípé wọ́n sì ti fẹnu ara wọn jẹ́wọ́ pé kí ló tún wá kù. Àwọn èèyàn àwọn wà kó àwọn èèyàn tí ò ṣiṣẹ́, àwọn tí ó jẹ́ aláìṣẹ̀ sáwọn wà kó wọn wá pé àwọn wà mọ́ kọ́ wọn ní nǹkan sọ ní pé rárá o, wípé káwọn èèyàn rèé mójú kúrò ní gbogbo yẹn, pé àwọn tó ṣiṣẹ́ ìgangan lọ́wọ́ bà wọ́n sì máa fi ojú ba ilé ẹjọ́. Nínú ibi tá a ti ń sọ ẹ̀ náà lọ́wọ́ ni a ti gbọ́ wípé ọ̀gá ológun náà ti lọ sí Yewata àti gbogbo agbègbè Benue, bẹ́ẹ̀ náà nàná dé Taraba, wípé wọ́n ti mójú ajé kò ní sọ àwọn Fúlàní tó jọ̀gá wọn ń bẹ̀ àti àwọn aráàlú tó jẹ́ TV, wọ́n ní wọ́n ti ní kan tọwọ́ bọ̀wé ìwé àlàáfíà. Ṣùgbọ́n nínú ìròyìn míì tá à ń gbọ́ ibẹ̀ láti gbọ́ tí wọ́n ní mẹ́mò kan lu jáde látọ̀dọ̀ àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ìyẹn DSS, níbi tí a ti rí kà wípé wọ́n ní wọ́n ti rí mẹ́mò tí mo ti rí kà níbi tí àwọn oníròyìn TVC ló gbé ìròyìn yìí, àwọn náà lá lo ìròyìn wọn, níbi tán ní mẹ́mò kan ti jáde látọ̀dọ̀ DSS pé wọ́n ti wọ́ọ̀nù àwọn àmì tẹ́lẹ̀, wọ́n ti fún àwọn àmì ní mẹ́mò wípé àwọn ará bíi wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n fẹ́ ṣe nǹkan báyìí níbi báyìí ní location báyìí. Wọ́n ló kàn wá ya àjọ DSS lábájọ tó ń wò wọ́n ràn, ó yà wọ́n lẹ́nu wípé wọ́n gbé ìgbésẹ̀, wọ́n sì fún wọn ní intelligence tó. Ẹ jẹ́ á gbọ́ bí iléeṣẹ́ TVC ṣe rìpọ́ọ̀tì awakọ̀lá ní ìròyìn ilé. Classified correspondence. The DSS says that apparently the attacks were in retaliation to alleged seizure of cattle by the state government. Now, after the massacre, remember that the Chief of Defense Staff, General Christopher Musa, revealed that troops had been deployed to Yelwata on the day of the incident, but he did admit that they were misled by false intelligence suggesting that another village was under siege. The leak, of course, triggered renewed public concern about coordination failures between Nigerian intelligence agencies and security forces, especially in regions with recurring violence. Meanwhile, Kayode Egbetokun, the Inspector General of Police, has announced the arrest of 28 suspects linked to the deadly attack in Yelwata local government area of Benue State. This is very interesting. This shows that we are not lacking in terms of intelligence gathering or the intelligence that we have, but the coordination and response to this intelligence is where we have a problem. Let's take a look at social media. Of course, Nigerians are hurting and they're upset that if we had intelligence, why did we fail to respond accordingly and timely, and rightly so. Johnson says, if Nigeria is actually working well, heads ought to be rolling by now at the defense headquarters and set them for immediate prosecution. Anunu Ebe says, we always underrate our intelligence agencies. They always have the info on time and always pass it to the right desk. Till date, nothing has been done on the list of terrorist sponsors DSS talked about. The problem is that vested interests always subdue the information. Very interesting. And finally, Adio says, that means that the military are deliberately ignoring security alerts from a fellow security agency. This is not good for the country. If intelligence can help us prevent the loss of life and the bleeding that occurred in Benue, then we must take it very seriously. Well, for the intelligence report to the military before the Yelwata tragedy, we spoke about it some days back on this table, and everything pointed to how do we call it? Interagency cooperation. It should be better, and intelligence coming from an organization like DSS should be taken more seriously. Ṣé ẹ ti rí báyìí wípé àwọn ọ̀gá ológun, mo tún rántí owó tí El-Rufai ní wọ́n ń gbà nínú àpò ìjọba látọ̀dọ̀ ìjọba ààrẹ Tinubu, 100 billion naira every month. Wọ́n wá fún wọn ní just intelligence. Pé nǹkan báyìí yóò ṣẹlẹ̀, nítorí pé ní intelligence nìyẹn. Lọ́jọ́ báyìí, ní location báyìí. Ẹ wá wo bí àwọn defense headquarters, ẹ wo bí wọ́n ṣe fìdí rẹmi. Àwọn ọmọ Nàìjíríà ti ń pariwo wípé ẹ lé wọn dànù, ó sì ṣe àwọn senators náà ti fẹnu sí tẹ́lẹ̀. Senator Kalu òun náà ti kọ́kọ́ sọ wípé kí ààrẹ Tinubu lé àwọn kan. Àmọ́ wò, mo mọ̀ pé wọ́n lé àwọn kan nínú defense headquarters torí bọ́n ṣe ń ṣe rìndìnrìndìn, wọ́n ṣe bí ológun.
wọ́n ṣe bí ológun àwọn civilian míì gan-an wọ́n dúró sán jù wọ́n lọ lọ́rọ̀ ẹnu àti níṣe. ó dẹ̀ já wá kó bẹ́ẹ̀ ẹ káàbọ̀ padà ẹja dé Àbújá níbi tá a ti ń gbọ́ wípé Wike jẹ àwọn tíṣà lówó ohun tó fà á tí VDM àtàwọn ọmọléèwé ọmọ primary school bọ́n ṣe jáde lọ́jọ́ sí nìyẹn wípé ibo lówó àwọn tíṣà wà ẹ̀ sanwó fún wọn 70,000 àbí 77 ní wọn àti ẹ̀mọ́ eléyìí tó jẹ́ ń bẹ̀ minimum wage tẹ́ ẹ sì lè rí wọn lẹ́ẹ̀ tí ìbẹ̀rẹ̀ sí ní san fáwọn tàbújá kí ló dé tẹ̀ ń fojú àwọn èèyàn gbolẹ̀ Wike sì ń ṣe project lọ́rùn yìí ìnáwó bíi ẹlẹ́dàá ń fẹ́ ó ráyè àwọn ọ̀tá mú tiẹ̀ tún gbọ́ wípé ó ní arákùnrin kan tí mo kọrin fún gbogbo tó bá lọ ìmọ̀ tẹ̀lé kiri mo ní mi ò rí irú eléyìí gbogbo bí tó bá lọ tó bá ti fẹ́ sọ̀rọ̀ ìmọ̀ tẹ̀lé kiri live band ni Wike bá ní òun ti increase owó ẹ̀ pé ó ti ń kọrin ní Chinese bó ṣe ń fi àwọn ọmọ Nàìjíríà pa. Tell the now that the musician can sing in Chinese language, his fee will be increased. His fee will be increased now that he can sing in Chinese language. Agreement is agreement, yo. Agreement is agreement, yo. Yes, so we did not talk about Chinese people go see ya. Agreement is agreement, yo. Fi àwọn ọmọ Nàìjíríà pa òun ti increase owó rẹ̀ sóun ní sanwó fún directly ni sápò rẹ̀ ní ti ń yọwó àbí ìjọba Nàìjíríà àbówó yín kò yé mi o ṣùgbọ́n lóun ti increase ẹ̀ṣẹ́jú yín náà ní lójú kámẹ́rà tó ló ti ń kọ orin ní Chinese mo ní Chinese náà ni ó kéré gbogbo yín Nàìjíríà ń gbó báyẹn ibà àwọn Haúsá ló ti gbẹ̀yìn bẹ́bọ́ jẹun àwọn Chinese tó ti ń wọ́n ti ń dominate ń bẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àgbọ̀ lẹ́nu kan náà ọmọ Nàìjíríà tó ní àbùkù ńlá ni kí àwọn ọmọ school àwọn ọmọ tó yẹ kó wà ní school kán máa rìn kiri lójú títì kán máa bá ìyá wọn bàbá wọn àwọn òbí wọn ta ọjà káàkiri wọ́n ní kò sí tó burú ń bẹ̀ o ṣùgbọ́n burú jáì torí pé wọ́n sanwó àwọn olùkọ́ wọn náà sí lọ school ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ ẹjẹ́ àgbọ̀ lẹ́nu. I did not go to school. I'm helping my mommy. I'm not happy too. I'm staying at home. I don't like the way I used to stay at home because of the strike. I used to come and learn how to sew because of school on strike. That's why I'm not happy that we are on strike. It's a mother that brought her here that every time that school is holiday, she will come here and learn. I say no problem. But for this 10 home, because the school they're in the strike. I'm not doing another thing. Is that salary I'm focused on? And now everything is like this. We don't even know where we are going to. Exam. We are still on it before they call on the strike. So we have not done the second term exam. To talk of this third term, and this third term is promotion class. So we don't even know what to do because the children, if you resume, we don't even know whether the children is going front or back. Yeah, they should be blamed. They are part of the stakeholders anyway. But when you have a situation like this and you have a number one citizen of FCT coordinating the affairs of the state or the FCT, which to some is the governor of the state or mayor, so to say. So in that kind of situation, we should be expecting him to be in charge of whatever the situation in education sector in Abuja. We've been experiencing blame game here and there. Okay, I've done my part. I've released funds to these people. They've not been able to pay teachers. I can't sack them. They are fully elected officials. So if we continue witnessing this kind of situation, the question we should be asking is, why must education be relegated? Why other sectors, infrastructure are being prioritized? We have politicians, they have a number of fora where they meet. If you check the number of local area councils chairman we're talking about, if you tried all means that you could not be able to get them, what about the political means? Number 1, 2, 3, 4 citizens in this country are staying right now in the FCT. Now we have FCT minister here too. 5 out of 6 chairmen we're talking about are members of the ruling party. So what kind of measure are they putting in place to make sure that we get things right? These people have been complaining that, okay, you claimed you released funds to us. The minister claimed over 4 billion naira. They said the money was not meant to pay minimum wage. So what about the level of accountability? If you've not been able to say, okay, you claim that you've sent this money for them to go and pay. They had a meeting with the House of Reps Committee on Education, and they said, okay, this money is not meant for teachers
or workers in our council to be paid for their minimum wage? If that is the case, then we should be asking questions that who should be held responsible, who should be held accountable in this regard. So that is why we're saying, okay, we should stop this blame game. We need these students back to school. Because if you have been constructing roads, you have been building infrastructure, I could remember in January, you knew how the FCT minister have been shutting most of the Chinese companies or some of these places where they used to sell scraps because most of this infrastructure that have been put in place are vandalized and being sold to some of these companies. So if we have over 200,000 students outside here, hawking, roaming about the streets, doing nothing, then it should be a source of concern. And to me, it's a national embarrassment. Ó yẹ káàbọ̀ padà jẹ́ wá lọ sínú ìròyìn eléyìí olùbí táànú ti ṣe mí àwọn táwọn sọ̀rọ̀ nípa àwọn bandit àpapàá jùlọ àwọn tán ní wọ́n ti ṣe Boko Haram tán wá repent tán máa fi sí inú iléeṣẹ́ ológun tàbí JTF Joint Task Force tán sáà máa lò wọ́n láti gẹ̀ẹ́tì àwọn tó wà ń bẹ̀. Wọ́n ní ènìyàn tó lé ní 100 ni wọ́n tún ti pa báyìí ó lọ́jọ́ Ajé tó kọjá yìí nígbàtí àwọn ẹbí àwọn ará àwọn èèyàn the notorious bandit bello Turji tí iléeṣẹ́ ológun láwọn ń wá wọ́n ní àwọn vigilante ní Zamfara torúkọ wọn jẹ́ civilian protection guard wọ́n ní nọ́bà kóra wọn jọ ní ìjọba àbílẹ̀ kan tó ń pè ní Shinkafi ní Sida wọ́n nọ́bà kóra wọn jọ wípé ẹ má wọrí ẹ má wulẹ̀ pé àwọn ọmọ iléeṣẹ́ ológun sílẹ̀ àwọn làwọn lọ bẹ̀ àwọn ti bá jẹrí àwọn ti bá mú rí pé àwọn ò wá fi àṣírí rẹ̀ táwọn mọ̀ àwọn ò fi mú olùgbé agbègbè kan tó wà ń bẹ̀ ṣe Ìdú Garba ló sọ fún àwọn oníròyìn pé àwọn ẹgbẹ́ vigilante nípínlẹ̀ Borno àtàwọn civilian joint JTF ìyẹn Joint Task Force ó náà kóra wọn jọ wọ́n máa lọ́lọ́pàá ń bẹ̀ wọ́n máa ní civil defence wọ́n máa ní àwọn ológun wọ́n máa ní air force wọ́n máa láwọn vigilante àwọn ọdẹ wọ́n ní náà bá ní àwọn ò wọ bùbá Turji Bello àwọn fẹ́ lọ gbé iná kojú ẹ̀ bó ṣe òkú rẹ̀ bó ṣààyè rẹ̀ ìkan ó ṣe kan wọ́n ní àwọn òmù bó ṣe kúkú bó ṣe níyè wọ́n ní ọ̀kan nínú àwọn Boko Haram tó ti ronúpìwàdà repentant bandit ṣùgbọ́n tó ti join ẹgbẹ́ ológun Bashir Meniyo ló síwájú àwọn JTF yìí o wọ́n ní ṣùgbọ́n wọn jẹ́ káwọn ológun mọ̀ pé àwọn fẹ́ ṣe ń bò ń kẹlẹ́ ní àjábá ní pé wọ́n ti mọ̀kàn máa gba bọ̀dẹ̀ mo ní àwọn ológun gan ló yẹ kán máa fura sí wọn wípé being ex-bandit pé wọ́n lè gbà bọ̀dẹ̀ bóyá wọ́n fẹ́ ta àwọn lọ ni wọ́n ní ṣùgbọ́n wọn sáà jẹ́ kí àwọn ọmọ iléeṣẹ́ ológun gbọ́ ìdí tán fi jẹ́ kán gbọ́ àmọ̀ mi àtàyàlà kan ròyìn o wọ́n ní wọ́n bá mobilize ara wọn lábẹ́ àṣẹ Bashari Meniyo tá ń sọ yìí wọ́n ní ajá wọ́n bá kóra wọn jọ wọ́n bá wọlé ẹkùn lọ wọ́n wọlé ti Turji Bello àṣẹ bá a ṣe ń yọ sólà ń yọ gbọ́ àṣẹ Turji Bello ti la etí mọ́gìrì wọ́n ló ti gbọ́ lòun náà bá rè kó bí 1000 jọ nígbà tó máa fi pàdé lẹ́sẹ̀ ògbèjì wọ́n dáná bolẹ̀ tako wọ́n ní Meniyo tó síwájú wọ́n náà pa 20 people míì wọ́n ní ṣùgbọ́n 80 yòókù wọ́n láwọn èèyàn Turji Bello àwọn ọ́fíìsà ẹ̀ ní wọ́n náà pa wọ́n ṣeré wọ́n ní ṣùgbọ́n wọn àti rí Turji Bello pa mú ni ìyẹn wá ń sọ fún wọn ìyẹn Garba tí ń ṣàlàyé ọ̀rọ̀ wípé káná bùn àwọn iléeṣẹ́ ológun gbọ́ ni wọ́n ní bóyá àwọn èèyàn bá ti mobilize backup àwọn tí ó mọ̀ gbé helicopter lójú òfurufú bó ṣe drone ni bó ṣe ń yá náà bó yẹn wọ́n ní so Turji Bello náà ní ọmọ ogun tó tó 1000 níbo náà ti rá ammunition Turji Bello táwọn ológun láwọn wárí o lọ́rọ̀ kan a kàn lè sọ wípé wọ́n para wọn gbogbo àwọn tó kú báyìí a lè sọ wípé àwọn Boko Haram ló kú àwọn ex Boko Haram tán ti repent àtàwọn tó jẹ́ active member active officer wọ́n kàn ti kú báyìí o wọ́n ní if the security agent came to that area when fighting was going on Turji Bello would have been páì wọ́n bá ti pa wọ́n ní another resident Mohammed Sani ó sọ fún iléeṣẹ́ Ponzi ó ní òun gbọ́ takotako ìró ìbọn nígbà tí wọ́n dojúkọra wọn ó ní yóò lé wákàtí méjì ó ní àwọn vigilante ẹgbẹ́ vigilante míì náà wọ́n tún kún wọn wípé irọ́ àwọn ó ràn wọ́n lọ́wọ́ àwọn fẹ́ mú Turji Bello yìí ó ní terrorize àwọn wọ́n ní ṣùgbọ́n ẹ̀pà òbòrò mọ́ fún ọ̀gá wọn tó lead wọn àtàwọn 20 members míì wọ́n náà ṣàtìfilẹ̀ bora wọ́n ní ṣùgbọ́n wọ́n rí Turji Bello pa o mo ní iṣẹ́ sì wà lọ́wọ́ iléeṣẹ́ ológun nìyẹn o mo ní iṣẹ́ sì wà lọ́wọ́ iléeṣẹ́ ológun ṣùgbọ́n wọ́n ní ìgbìyànjú láti bá ọ̀gá ológun sọ̀rọ̀
wọ́n ní ó jásẹ́ pàbó kódà àmọ́ fún yín ní update bá ṣe ń wá ọjọ́ tó bá ti rí pa náà kò ní pẹ́ kò ní jìnnà ẹjẹ́ àfi sínú àdúrà ẹjẹ́ wá kó ń bẹ́ ẹjẹ́ lọ tààràtàrà sọ́dọ̀ arábìnrin tó lòun pàdánù ọmọkùnrin méjì ọkọ àtàwọn ẹbí òun míì ọmọ 13 ni ọkọ òun fi sílẹ̀ fóun mélòó ló wá pàdánù o. èyí ni ọ̀rọ̀ tó jáde lẹ́nu arábìnrin Fájìsàn ní tó pàdánù ọkọ rẹ̀ ọmọ méjì àtàwọn ẹbí míì sọ́wọ́ ìkọlù táwọn èèyàn kan ṣe sí àwọn arìnrìn-àjò ní ìpínlẹ̀ Plateau tí wọ́n ní wọ́n fẹ́ lọ ṣe wedding. Arábìnrin tí ẹ̀nà ti mú 22 nù wọn. Arábìnrin Sàn ní ń béèrè fún ìdájọ́ òdodo lórí ikú àwọn èèyàn rẹ̀ ìpànìyàn tó wáyé ní ìjọba ìbílẹ̀ Mungun ó dà pé ẹbí kan ní gbogbo wọn ní ìpínlẹ̀ Plateau ní ọjọ́ Ẹtì tó kọjá yìí níbi tí àwọn aráàlú Mungun ti dáná sun àwọn ọkọ̀ arìnrìn-àjò tí ń fa onírúurú awuyewuye ní Nàìjíríà. Wọ́n ní mọ́tò yẹn mèsì ọ̀nà ni ó wá ń wọ́nà kiri wọ́n rí tí ń parí dárídá ó ń lọ ń bá mọ́tò ti kọjá bí lẹ́ẹ̀kan ó ti kọjá làwọn aráàlú bá fura pé àbáwọn tẹ́ tún ẹ̀yin tẹ́ ń pààyàn kiri ẹ ti pa wọ́n ó ti tó gẹ́ àwọn náà wọ́n ní wọ́n ti fààyè lẹ̀ rárá láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Àwọn arìnrìn-àjò náà ló ń lọ síbi ètò ìgbéyàwó ní ìjọba ìbílẹ̀ Kwampam ní ìpínlẹ̀ Plateau láti ìlú Zaria ìpínlẹ̀ Kaduna káwọn èèyàn kan tó dá wọn dúró ní Mungun tí wọ́n sì ṣe ìkọlù ọ̀hún sí wọn o. Lára àwọn èèyàn náà pàdánù ẹ̀mí wọn síbi ìkọlù náà lójú ẹsẹ̀ nígbà táwọn míì farapa tí wọ́n sì wà nílé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Àwọn aláṣẹ sọ pé èèyàn 13 ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Gómìnà ìpínlẹ̀ Kaduna ó bà sán ní bùtẹ́lù ìkọlù náà tó sì júwe ìwà táwọn èèyàn náà hù bí wọ́n ní tó sì tẹnumọ́ pé kò yẹ káwọn èèyàn tó ṣiṣẹ́ ibi náà lọ láì jìyà kófin mú wọn kò sí ìdí téèyàn kan gbọ́dọ̀ ṣe ìkọlù sí ọmọ Nàìjíríà míì níbikíbi ní orílẹ̀-èdè yìí. Gómìnà Sani sọ fún BBC. Bákan náà ló sọ fún akẹgbẹ́ rẹ̀ ní Plateau gómìnà Caleb Mutfwang pé kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò láti rí dájú pé ìdájọ́ òdodo wáyé lórí ìkọlù náà. Bẹ́ẹ̀ náà ni gómìnà wọn náà sọ̀rọ̀ ní Plateau ẹ̀jẹ̀ agbọ́rọ̀ tí gómìnà wọn sọ bá a bá dé ká máa kọ̀ntínú nínú ìròyìn tòní. Resulting in daily casualties and mass displacements. The Plateau State Governor Caleb Mutfwang, who visited the scene of the attack and the injured victims at a sick bay, described the mob action as totally condemnable and avoidable. Though the community recently suffered. It is very sad that the same youths that have been doing very well will turn around and take laws into their hands. This is totally unacceptable, and government will not sweep this under the carpet. I've reached out to my colleague, His Excellency the Governor of Kaduna State. I've briefed him on this unfortunate incident. We have also reached out to His Royal Highness, the Emir of Zaria, and also condoled him over the loss of these lives. I want to appeal to the people of Zaria Ebire. This is not an organized thing. It is a one-off thing, and we therefore want to continue to promote inter and intra-communal harmony, and let's continue to build trust amongst ourselves. Ó dá níbẹ̀ yẹn já lọ sínú ìròyìn ti Alex Zigma tí ààrẹ Tinubu declare ń jẹta pé àwọn jọ wà ní àwọn roommate àwọn ní University of Chicago. Bẹ́ẹ̀ náà ni àwọn agbẹnusọ Atiku náà ti wá ganu sí máìkì o láwọn èèyàn bá ń bi wọ́n pé ta ló rán yín iṣẹ́ ṣe dá sọ̀rọ̀ fúnra yín ni ṣe represent ara yín ni àbá Atiku ló rán yín wọ́n ní Atiku mọ̀ sí wọn. Atiku ò ṣe ní mọ̀ sí gbogbo kùrùkẹrẹ ọ̀rọ̀ Chicago látijọ́ yìí náà wọ́n ń lọ wọ́n ń gbé ẹjọ́ lẹ̀ wọ́n rán àwọn òyìnbó tó jẹ́ agbẹjọ́rò wípé ká máa túlétúlé tọ́bọ̀kù lójúmọ́ ní ó yẹ̀lẹ̀ yín Atiku ni wọ́n ní tán fẹ́ sọ tán fẹ́ fẹnu sí ni wípé àwọn ti ṣèwádìí àwọn o wọ́n ní 1966 náà bí Alex Zigma tí ààrẹ Tinubu ń pè rúmètì àwọn wọ́n ní by the time tí ààrẹ Tinubu jáde ní àkọlé rẹ̀ náà lẹ́wọ́ agbẹnusọ Atiku tó ní Atiku náà pé by the time tí ààrẹ Tinubu fi jáde ní 1979 ní Chicago University tán láwọn lọ wípé ọmọ ọdún 13 péré ní Alex pé ààrẹ Tinubu ọmọ ọdún mélòó lẹ́yìn kí ni èjì yín kan ṣé ọmọ ọdún 13 lẹ́yìn náà tẹ́ fi wọ yunifásitì mo ní ọmọ ọdún 13 lẹ́yìn bọ yunifásitì bóyá ó gùn ọpọlọ rẹ̀ yàtọ̀. From an American university alongside Bola Ahmed Tinubu. Even more troubling is the president's casual association with a man whose international reputation is mired in scandal. This leads us to ask, with the solemn weight of patriotism and the urgency of truth, Mr. President, Nigerians deserve to know why a man born in 1966 is being paraded as your classmate who graduated in 1979. Were you taught in the same classroom? Or
in different decades. Well, in the meantime, bẹ́ẹ̀ ni wọ́n ń pín fọ́nrán ibi tí wọ́n ti mú wọn ti arrest ẹ̀ ní DR Congo Democratic Republic of Congo wọ́n fi ẹ̀sùn kan wípé ó ń ta nǹkan ogun fún àwọn èèyàn ẹ̀ mọ̀ pé ogun lọ ní DR Congo nídìí èyí wọ́n ní wọ́n detain ẹ̀ for 12 days nígbà náà lọ́hùn agbẹjọ́rò rẹ̀ ti wá jáde ó lóun ti gbogbo fọ́nrán ọ̀tọ̀rọ̀ táwọn èèyàn ń sọ o látìgbà tí oníbàárà ọ̀hún tó ti lọ Nàìjíríà tí ààrẹ Tinubu tó ti mìtì ọ̀rẹ́ wọn wípé lẹ́yìn tí wọ́n tán detain ẹ̀ for 12 days àwọn jíjàgbara rẹ̀ àwọn jọ tẹ̀sẹ̀ bọ́ sòkòtò kan náà pẹ̀lú àwọn tí wọ́n wá ń di ọ̀rọ̀ yẹn wípé ó wà politically motivated wípé kò sí ọwọ́ Ziegler ìyẹn àbí Sigma kò sọ́wọ́ Alex Sigma nínú gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án pé wọ́n sì ti yááfì rẹ̀ wọ́n ti filẹ̀ òun náà sì ti make press to make nígbà náà lélẹ̀ pé kí ló wá dé tí ẹ̀ ń pè fún ara rẹ̀ kiri tẹ́ wá ń pè lórúkọ tí bàbá àti ìyá rẹ̀ ò sọ tẹ́ wá ń sọ oríṣiríṣi ń pa rẹ̀ pé bẹ́ẹ̀ bá mọ ìtàn èèyàn ẹ filẹ̀ ìṣẹ́jú yín kọ́ná sí bí o ṣùgbọ́n àwọn èèyàn mọ déètì ẹ̀ ààrẹ Tinubu ló dá ogun eléyìí lẹ́wọ̀n báwọn ti dárúkọ anybody. But at where? Did he say CSU or did he say at a university in Chicago? No, that's the question. Just said schoolmates. Schoolmates. So what's the university that? We don't know now. That's why we're asking. You don't know the university your president. No, I know he went to Chicago, but he can go to multiple. I'm not defending anybody here. Okay. I'm just asking about facts. Okay. And you know, I think that Polibe and his principal, yes. Waziri Adamawa Atiku Abubakar, they have partisan reasons to play politics with this. You know. And I said yesterday, election season is over. We're running a government now, you know, so we can focus on the running of government. I will not want to join anybody to call the president of Nigeria a liar. No. 2, let us stress the point that he said schoolmate and neighbor. Yes, we stressed that. He did not say they were classmates. He did not say, the president did not say he attended the same school with Alexander Sigma. Schoolmate. What's the schoolmate? No, he said university at the end of the video. He said well, our university. Let me tell you what he said. But what's the schoolmate? Hold on. He said you just said he didn't attend the same school, but he called it a school. He didn't mention school. Let me tell you what he said. Hold on, let me tell you what he said. He said that our university will be proud of us. So it was a university. It's not secondary school. It's not primary school. He said university. Now says he attended University of Illinois Chicago. Exactly, good. And what is in the public domain is about President Tinubu attending Chicago Correct. State University. Those are the points. So that's why, you know, people will play politics with it. That the president of Nigeria probably does not know the university that he attended. So is it University of Illinois, Chicago, or Chicago State University? So that's why his political opponents would like to seize upon it. But as for Alexander Sigman, he's basically a businessman. Yes. He runs a group called AfriTrade. Now, the incident that occurred April 2021, he and 3 others were arrested in the Democratic Republic of Congo because they were labeled arms dealers. Yes. And they were said to be planning to organize a coup in the DRC. And he said, look, that was misinformation, disinformation. That he was just a businessman. He was going there to meet a foundation. Moisi. ní àyè ẹjẹ́ abọ́dì sẹ́kọ̀ọ́ Peter Obi ìròyìn rẹ̀ là mú wà fún yín o tó ń fẹjọ́ sùn ọmọ Nàìjíríà àti ẹ̀yìn ọmọ Èkó pàápàá jùlọ àwọn movement yẹ wípé wọ́n wọlé ẹ̀gbọ́n òun ń bẹ òṣùmọ́ ká tó mọ̀rọ̀ sọ lórí rẹ̀ jẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ lórí ti ọjọ́ òbí rẹ̀ àti ẹ̀ gbọ́ pé Sanwó-Olú náà sọjọ́ òbí gbogbo wọn sọjọ́ òbí sọ ọjọ́ kan náà ni àgbà ti dé ó ti ń dé bá gbogbo wọn Ọlọ́run á jẹ́ kí wọ́n tètè ṣe dáadáa pẹ̀lú yòókù tó kù nù ìgbésí ayé wọn ìgbà olóbí òrèrè wọn á jí lọ́jọ́ kan wá kàn rí pé àwọn ti ní ìdí ọ̀pá táwọn fi mọ́ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ tí Peter Obi wọn ló fẹ́ sọjọ́ òbí làwọn movement ẹ̀ bá ń pín bank account kiri wọ́n ní wọ́n ti pín tó 4 báyìí tán ní káwọn èèyàn wọn dáwó sí wọ́n fẹ́ ṣe birthday Peter Obi mu ni irú kí lélẹ̀ ọmọ ànífowó ṣe pèsè Peter Obi ò gbọ́ sí ni ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ti ní àwọn ò gbọ́dọ̀ gbọ́rú nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ o kán mọ́ ṣe birthday anybody kán mọ́ dáwó jọ o sọ̀rọ̀ bá dé lélẹ̀ nínú kòsíkòsí nínú gbogbo ìjàmbá tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà wípé kánjọ kéèyàn kankan mọ́ torí ìtò Ìgbòho wọ́n sàtì ní wọ́n ti dẹ́kun rẹ̀ o mọ́rẹ̀ èsì owó dá o ẹjẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu Peter Obi kí nìdí tí ìjọba Èkó tán fi wó ilé rẹ̀ kí ló dé tí ó fi sọ wípé Nàìjíríà wà lawless kí ló dé tí àwọn tó wọlé rẹ̀ náà tí wọ́n ṣe gba ilé ẹjọ́ lọ gẹ́gẹ́ bó ṣe sọ ó ní wọ́n lọ ilé ẹjọ́ ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ torí ìbọn àbá wọlé kódà kó kọ́ ilé sórí gọ́tà wọ́n gbọ́dọ̀ gbàwé nílé ẹjọ́. They didn't even allow anybody to remove anything. You can go. They didn't allow anybody to remove anything. You can see the equipment that are here. You can see things that are here. Nobody could remove anything.
Is that how a country works? They just came suddenly, started demolition. You know, if my brother didn't have a brother like me, they would. He wanted to enter here. They said, no, you can't enter. We have court injunction. What about court injunction that allows somebody to enter into another person's property, refusing for removing his things and everything, and demolishing everywhere? What about court injunction is that? We are finished as a country. I have peacefully went to court. No quarrel, no issues. We will. Just yesterday, just on Sunday, I came back from the US. And my younger brother told me that the agency wants to see me. And I saw him yesterday on my way to Abuja. He said to me that the land, the company land, Nest Food Limited, the land they own for over 10 years, probably over 15 years, belonging to them, that some people just jumped into it and said they are the owner, that they have court injunction, and that they are about to start demolishing it. I said, okay, you go to court. That they won't demolish it without having proper documentation and everything. But yesterday even, he called me. He said they've removed the roof. They brought 3 tractors or 2 tractors and they're demolishing everything as fast as they can. And I said, no. I'll leave Abuja this morning. Let me go there personally. He said all effort for them to enter there, they've been refused even entry. And they've chased out the people who are living there. So there's nothing they can do. That's how I came from Abuja. We first flight this morning from Abuja. Drove to this place. Asked the people who authorized it to demolish. They said they have court injunction. That the owner gave them. I said, who is the owner? They said they don't know the owner. They just gave them this. I said, who is the owner? They said they don't know the owner. Can I see the court injunction and see who the owner, the person who is now claiming is sued? They gave me the court injunction. The court injunction explicitly said, unknown person. How can you sue an unknown person and say the land belongs to you? A land with property. And within yesterday and today, you demolished the property. Look at it. They've removed the roof, they removed everything. Okay, give me your proper documentation, demolition orders, because even if you want to demolish a house, you go to the state, they give you order to demolish, give you appropriate documentation, bring safety people and them, so that we know you're doing what is. None. It's only while I'm here now that some people came and said they are from Lagos State, their safety order. And they say, what kind of a country is this? How do you descend to this level of rascality? How can you sue an unknown person, enter somebody's land and everything? I've been here for 4 hours. I've not seen one person who comes and say, I'm the owner. 3 people or 2 or 3 people have appeared. Are you the owner? No, I'm not. But I'm acting on behalf. I said, so who is the owner? No name. They've not called the name. I said, but you know my name. I'm Peter Obi. I want to know the next person. So I can even approach him and say, please, this land belongs to a company that my brother is a majority shareholder. The country can't go on like this. We're looking for foreign investors. We're looking for investors. But look at how local investors are being treated. Is that how a country can thrive? This level of lawlessness, this level of rascality. So he's a senior advocate. He knows what is happening. What he's saying is a simple thing. The documents of this property is well documented and everything. And that is why it is important that the owner appears and brings his own documents for verification. All we are saying is you lay claim to something. The court case, when they sued an unknown person, a property like this cannot be owned by an unknown person, fenced. It's owned by a company. And that company, this is their lawyer. ariwo táwọn kan ń pa kiri wọ́n ní ó wà politically motivated, wọ́n ní politics ni Obi fi ń play mú lórí wọn ti gbálẹ̀ gbogbo nǹkan lẹ mọ́ fi politics play nǹkan ẹgbẹ́ ògbà láyé tó ṣe nísìn ẹ ń bá nílé ẹ ń bá claim lé tó lòún gba court injunction kó yọjú ta ló ní ta lẹ wọ́n bóyá wọn mọ̀ pé ẹ̀ ń tán wọlé rẹ̀ pé èèyàn Obi ni ó lábúrò òun ni àyà ó kọ́ síbẹ̀ lẹ́gbọ̀n rẹ̀ ni n ò láìkẹ́ àwọn àṣìṣe tó ṣe lónìí o kí mọ́ bínú àyà ni a mọ́ bínú torí ẹ̀gbọ́n Obi ló kọ tẹ́lẹ̀ ó lábúrò òun ni pé wọ́n sì wọlé yẹn pápápá kì í ṣe pé bóyá wọ́n fún wọn notice tẹ́lẹ̀ kì í ṣe pé bóyá wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ tẹ́lẹ̀ wọn bá wọn fa nǹkan kan tẹ́lẹ̀ tá a wà ló nílé kò sẹ́ni tó lè sọ ìgbà wọn náà ní sọ kí ní ìdí ẹlẹ́yàmẹ̀yà kí ló dé tẹ̀ ń ṣe báyìí ẹ̀sìn lẹ́yìn wá investor lóòótọ́ àwọn tó jọmọ Nàìjíríà tán invest ẹ̀ ń báyé wọn jẹ́ àwọn tó ti ìlú òkè wá diaspora náà wà tán kówó rọ̀gbùn wá Nàìjíríà ẹlẹ́fẹ́ ṣe títì ẹ̀ báyé wọn jẹ́ irú orílẹ̀-èdè wo lélẹ́yìn náà ìwọ lọ́hùn tán láwọn wá investors
tó dẹ̀ ń bayé àwọn local kìíní jẹ́ ara tí ò sì jẹ́ kán gbé rí nìyẹn nígbà tí orílẹ̀-èdè bá wà tí ò bá ti ní local ẹjẹ́ gbọ́ lẹ́nu lọ́ọ̀yà àbúrò Òbí. On Friday, just this last Friday, we were called upon that some people came here to levy execution on Friday. We never knew about the pendency of any suit at all. Nothing, nobody knew. The suit was filed against persons unknown. Unknown persons was the defendant in the case. What we did was to say, let us quickly rush to the registry to see the process filed, the process they relied upon to come to this place. We now got it only to discover that they came by way of what they call originating summons. And they were even claiming possession, not title, not ownership of the property. Possession. The originating summons is that it's not an issue that ought to be controversial or contested. And they were just claiming possession. Possession means they want to take over. But there was no claim for, I am the owner, that is title. It wasn't there. We made copies of all those processes and walked all through Friday. On Monday, we filed our application, which was yesterday. We filed a motion, one, for joinder. Let us be joined in the case, as parties in the case. And we attached an affidavit where we annexed copies of material documents showing that we truly own the house. We attached the deed of assignment, we attached the CO4, we attached every document to show that we genuinely own the house. We also filed a separate application seeking to set aside that order of the court, because the order was obtained without the court knowing that other persons own it. They just sued unknown persons. And I can assure you that if you go through the attached evidence of service, but I can assure you, if you go through, you see that what they normally do is that they go behind there now, paste the court process, snap it, remove it, and go back to the court to file as evidence that they have effected service. We attacked all those things in our application seeking to set aside that judgment. We also filed an application setting aside further execution, which is what they're doing. Staying further execution, which is what they're doing. We also have a leg on injunction pending the hearing of the suit. We also have a prayer where we are saying, my Lord, convert this case to pleadings so that everybody will file their own side of the story. And the court will take a plenary session and hear us out. That is where we are. We are about to serve, we have not served them, truly, but they are in the registry coming to serve them. But I expect that as a lawyer, if you know, like I did disclose to the man who came as their lawyer, that there is a pending application of this nature, which applications are of grievous nature. I think the proper thing to do, the circumstances, would have been to await the hearing of that application. Then the court rule on it one way or the other. That is where I expect my colleagues to take it to and say, oh, since they have come, although he's entitled to say he has not been served, but I'm also entitled to assume that having spoken to him, I'm a senior advocate of Nigeria. If I tell him that this is what is going on, he can wait. He should also indulge me, because I will do that and wait. You are not running anywhere. It is the house. The house will not run. The house will not run to anywhere. Are you getting my point? Because the houses are fixed. I mean, the houses are fixed to the land. You can't carry the land down. You can't carry anything anywhere. So what you do in the circumstance would have been simply to take time, wait for the process, take it, react to it, and show that you have a superior title. And then we'll take it from there. Thank you. Èmi náà gbọ́ rí o níbi tí wọ́n ti ń unknown person tó ti ń sùn èèyàn. Ó yẹ kí ilé ẹjọ́ náà bí wọ́n ní tó kó lọ ilé ẹjọ́ ni wípé unknown gan làwọn tó pé gbígbà tí èèyàn kan táwọn ò mọ̀ ó kàn lọ gba ilẹ̀ yẹn alágbára wọ́n fẹ́ fọwọ́ agbára gba àwọ̀ yẹn lójú ní ṣùgbọ́n wọ́n mọ̀ wípé alágbára kan náà wà nínú fámìlì wọn. Àwa mọ̀ wò wọ́n ti wọlé o ṣùgbọ́n ilẹ̀ ò ṣe é wó ilẹ̀ wà ń bẹ̀. Àwa wọn mọ orúkọ ẹni tó ní àmọ́ wò ó bóyá wọ́n fẹ́ fọwọ́ lágbá wọn lójú ni wọ́n á sì lọ bọ́ọ̀dì sọ́dọ̀ ẹni tí mò ń rò á jẹ́ pé nǹkan ṣẹlẹ̀ nù wọ́n jọ figagbága wọ́n nà ségè nú owó. Àwa mọ̀ wọlé ẹjọ́ tí ó dá ẹjọ́ unknown and unknown versus unknown. Aya sọ ọmọ ọkọ rẹ sọ ọmọ skul tó lọ sọ ọmọ ilé tó ti wá èmi náà mọ̀ tèmi mo mọ àwọn ọ̀rẹ́ mi mo mọ àwọn èèyàn mi ń bí mo mọ àwọn olólùfẹ́ mi tọ́rọ̀ bá di kànáńgìdá mo léèyàn.
ó rẹ káàbọ̀ padà ìròyìn táwọn fi káàdé gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí ẹjẹ́ adé Ògùn State padà níbi tí wọ́n ní màálù ti kú tí Ṣàngó tí ọkọ̀ ya tó dáná yá àwọn màálù wọn kú lọ rẹpẹtẹ. update táwa ń gbọ́ ní ìsìn àkànfẹ́fẹ́ lè ṣe update káfi palẹ̀ ètò mọ́ lónìí ni o láwa ń gbọ́ wọn ní wọ́n tí ìkókò àwọn màálù yẹn o wọ́n náà ti jẹ́ra wọ́n náà ti fẹ́ mọ́ dá nǹkan sílẹ̀ ń bẹ̀ wọ́n sì tún lọ fa ìsàn míì tàbí àrùn míì lágbègbè ibẹ̀ yẹn ó yẹ kán ti mójútó o àbí bó gbèsè bẹ́ẹ̀ ṣe filẹ̀ nu mo sì jẹ́ àwọn Fúlàní ò sì ní ìdébẹ̀ bọ́n ṣe ránró bọ́n ṣe ṣèkà náà mọ̀ rò kiri báyìí pé wọ́n lè láwọn Yorùbá ló pa náà Ṣàngó sáàni ìré èèyàn mú ṣùgbọ́n ìwà ìka wọn kàn mọ́ yabo abúlé tán bá fẹ́ yabo ni wọ́n lè jẹ́ kátẹ́gùn fẹ́ sí torí ẹ̀ mo tún fàsìkò yìí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ̀ torí mò ń gbóhùn àwọn ọmọ Yorùbá ẹ mọ́ rò pé ẹjọ́ rẹ̀ o ẹ lè ti máa jọ gbé nínú oko wọ́n lè ẹ lè máa bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀kan máa bá yín ṣiṣẹ́ oko wọ́n lè ti máa da màálù kọjá kẹ́ ẹ mọ́ ní ìjà o ṣùgbọ́n pé wọ́n ti ẹ̀ gbọ́ wípé màálù pé Ṣàngó ara ló sán pa màálù wọ́n mọ bí tára ti mọ́ wá wọ́n mọ̀ pé Ṣàngó ló lára wọ́n sì mọ̀ pé Yorùbá ń Ṣàngó wọ́n ìkànnà àwọn alálẹ̀ wà ní kọ́ wọ́n gbẹ̀san rẹ̀ lára yín o ẹ má bá wọn dọ̀wẹ̀kẹ́ ọ̀ràn o ẹ̀yin aláṣẹ náà sì rèé ẹ gbìyànjú kẹ́ lọ́bẹ̀ kẹrin palẹ̀ ẹbẹ̀ mọ́ o èsì kan rí gbogbo àwọn èsì ọdẹ kó mọ̀ tún fa nǹkan mi o yóò yá kò ní yẹ̀lẹ́ àní rí jù báyìí lọ o ẹ bá pín kó bá dénú yín o ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà sí kókó ẹ mọ́ gbàgbé inú abala kọ́mẹ́sì ẹ̀sán àyá náà retí áfírí pàdé lọ́la o ibà ròyìn náà ni ibà yànnàná ibà náà ni ibà sáwọlé ibà kanjú abẹ́ǹkù ibà tíngú mi àti tíngú yìí ṣé mo tíngú yín mọ̀jẹ̀ kan gba òmìnira lọ́wọ́ rẹ̀ o yóò dáa fún wa yóò yá kò ní yẹ̀lẹ́ àìrè bàrà wá sí ó dọ̀là láti ọlọ́ ẹ̀dùn wa goodbye and I love you.